AWORI pápátá lílé lóko àti odi kì í ti gbé o. Kì í ti gbé o. Ẹyẹ ọmọ ọlọ́fin àdìmúlà yíbo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè bàbá ńlá Àwórì. Àwa mọ̀ bí tá a gbé tiwa o. Ẹyẹ kábíyèsí ọba Nurudini Adébọ̀wálé Adékànbí Olúbíyì the second Ọlọ́fin àdìmúlà tìlú Àwórì ibi tá a gbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ Ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè bàbá ńlá Àwórì. Àwa mọ̀ bí tá a gbé tiwa o. Ìṣàyẹ̀rí làmí pẹ̀lú ìṣẹ̀rí. Ìṣàyẹ̀rí làmí pẹ̀lú ìṣẹ̀rí. Odò Ògúnfúnmínírè làmí pẹ̀lú ológun. Ìṣẹ̀rí Ọlọ́fin lórí irun Àwórì. Ibẹ̀ láti dádé àkọ́kọ́. Ògúnfúnmínírè lọ́lọ́fin àkọ́kọ́. Àwa mọ̀tàn àmórírun àwa o. Ibo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ Ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògún kíde ẹ̀. Gbogbo ọmọ Àwórì pápátá lílé lóko àti ilé yìí ó di kí ti gbé o. Kí ti gbé o. Ẹyẹ ọmọ ọlọ́fin àdìmúlà yíbo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ Ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè bàbá ńlá Àwórì. Àwa mọ̀ bí tá a gbé tiwa o. Ẹyẹ kábíyèsí ọba Nurudini Adébọ̀wálé Adékànbí Olúbíyì the second Ọlọ́fin àdìmúlà tìlú Àwórì ibi tá a gbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ Ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè bàbá ńlá Àwórì. Àwa mọ̀ bí tá a gbé tiwa o. Ìṣàyẹ̀rí làmí pẹ̀lú ìṣẹ̀rí. Ìṣàyẹ̀rí làmí pẹ̀lú ìṣẹ̀rí. Odò Ògúnfúnmínírè làmí pẹ̀lú ológun. Ìṣẹ̀rí Ọlọ́fin lórí irun Àwórì. Ibẹ̀ láti dádé àkọ́kọ́. Ògúnfúnmínírè lọ́lọ́fin àkọ́kọ́. Àwa mọ̀tàn àmórírun àwa o. Ibo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ Ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè. Ẹni tó rìkọ́dù kìíní fún mi ẹ ṣe dáadáa o. Okay. Ẹ káàbọ̀ sórí ètò yìí o. Mo kí yín lọ́mọdé, mo kí yín lágbà, mo kí gbogbo ládéládé, mo kí gbogbo lóyè. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ètò yìí ni àti ṣe ayẹyẹ fún bàbá wa tó ń rèwàlẹ̀ àṣà ọba Nurudini Adébọ̀wálé Adékànbí. The progenitor of Àwórì,
bàbá gbogbo Àwórì pátápátá nílé lóko lẹ́yìn odi tí wọ́n rèwàlẹ̀ àṣà ní ọjọ́ 5 sẹ́yìn. Òun la ṣe wá sí orí ètò yìí láti ṣe kíni, láti ṣe ayẹyẹ ìkẹyìn fún wọn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè fún ìgbésí ayé tí wọ́n gbé. A wá láti jẹ́ pé kí gbogbo ẹni tó bá ní ohun kan tàbí méjì tí wọ́n fẹ́ sọ nípa bàbá wa Adékànbí. Ẹ káàbọ̀ sórí ètò olùṣọ́mi David Olúṣọlá Adéwálé láti London from Destiny Parish. Ẹ ṣé mo dúpẹ́ bàbá mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀yin náà ẹ̀dẹ̀kú ìlédè àwọn bàbá gbogbo wọn ti di bákan náà báyìí. Gbogbo wa náà la máa gbẹ̀yìn àwọn arúgbó wa láṣẹ Èdùmàrè. Àwa ṣòro táwo ṣe, àwa ṣòro táwo ṣe o. Báwo bá kú, báwo bá kú, báwo bá kú, àwa ṣòro fáwo o. Àwa ṣòro táwo ṣe o. Ọba Ògúnfúnmìnírè, Ọlọ́fin Ògúnfúnmìnírè, ọba ọ̀pọ̀. Ọlọ́fin Ògún náà jọba ìṣèyí o. Ògúnbíyì tó jọba ìkẹta o. Ọlọ́fin o. Adéyínká Ògún náà ló jọba ìkẹrin o. Adédọ̀tún Adéyínká ló jọba ìkarùn-ún Ọlọ́fin tìlú Ìṣẹ́rí o. Àwa ṣòro táwo ṣe, àwa ṣòro. Báwo bá kú, báwo bá kú, báwo bá kú, àwa ṣòro fáwo o. Àwa ṣòro táwo ṣe o. Ọláìbẹ ìró agbójújú yìí o. Rọ́bà kẹfà Ọlọ́fin tìlú Ìṣẹ́rí o. Ọba Adéníran ọkùnrin ló tẹ̀lé o. Ọba Adéyẹmí Àtẹ̀sáyé o. Ọba Òǹtóní Àtẹ̀jẹ̀rẹ̀ o. Ó tún wá dórí Ìgbékùn Àtẹ̀kọ̀yé o. Kó tó wá dórí Onígbàkúnlé o. Ọlọ́fin tìlú Ìṣẹ́rí o. Ìgbà yẹn ló di ruling house tó wá ń pín sọ́nà mẹ́rin o. Onígbàkúnlé o. Ọlọ́fin tìlú Ìṣẹ́rí o. Ọba Táíwò Olówó 1. Òun ló tún jọba èyí tó tún tẹ̀lé o. Ọba Sàrúmí ọdún sí o. Ló tún jọba tẹ̀lé o. Ọlọ́fin Ayọ̀délé ẹlẹ́ẹ̀kínní ló jọba tó tún tẹ̀lé o. Ìgbà tó yá ó tún wá dórí ọba Akíndolú Olúbìyí o. Tó ṣe àkọ́kọ́ Olúbìyí. Ó tún wá dórí ọba Sàrámì o. Ayọ̀délé ẹlẹ́ẹ̀kejì o. Ìṣọ̀lá Táíwò Olówó ẹlẹ́ẹ̀kejì o. Ló jọba ní 1972. Kó tó wá dórí Onígbàkúnlé ẹ̀kejì o. Ọba Gani o. Ẹni adé ń wá Ọbátúlá ní Ìṣẹ́rí o. Ìyẹn jẹ́ 1992. Kó tó wá dórí ọba Adékànbí ní ọba Ọlọ́fin tìlú Ìṣẹ́rí o. Ìyẹn 2004. Kórógbó tó
tó sókúrò iṣẹ́ àṣe èyí orógbó kó tó sókúrò iṣẹ́ àṣe igi òbí kò ní sólá igi òbí kò ní sólá o ìyẹn ti dọ̀rọ̀ ẹ̀wọ̀ orógbó kó tó sókúrò iṣẹ́ àṣe Adékànbí dẹ̀yìn wá gbòòrò òkú ló gbé Nurudeen ní dẹ̀yìn wá gbòòrò òkú ló gbé. Ẹ ṣé bàbá wa Ọlọ́fin Wàsíù Ọlọ́fin Èjìrẹ́, ẹ ṣeun, àdúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí ẹ̀yin náà ti fi ránṣẹ́. Ẹ jẹ́ ká tún tẹ̀síwájú ká tún gbọ́ eléyìí náà. Oníláre o. Ẹyẹ ìrì mẹ́kúrò wẹ̀yẹ. Oníláre o. Ẹyẹ ìrì mẹ́kúrò wẹ̀yẹ. Ikú pàṣẹ lójijì, ó kú sọ́wọ́ aláró. Ẹyẹ ìrì mẹ́kúrò. Ikú pàlùkò sáwọn lọ́rùn. Kábíyèsí ni yín lódodo Ọlọ́run àgbáyé tó fojú ọ̀run ṣe bùgbé tẹ́ ẹ fi lé ayé bó ṣe tó ṣe tìṣẹ́ a ò tó yín bí o ṣùgbọ́n ó dùn wá lọ́pọ̀lọpọ̀. Gbọ̀npẹ́ wa ẹ̀yin Ọlọ́run gbogbo èèyàn Kí ló ṣẹlẹ̀? máa yin Ọlọ́run máa yin. Ẹ má bínú. Ó lọ sí orí ódíò ni, ẹ má bínú. Kò tí ì pẹ́ náà, kò tí ì jìnnà, a máa padà sórí ẹ̀ náà. Bàbá mi yé má bínú ọmọ Ọlọ́fin Aṣọlẹ̀ṣà. Ẹ̀mí ìbínú orulé làmí ṣe o. Oníláre o. Ẹyẹ ìrì mẹ́kúrò wẹ̀yẹ. Oníláre o. Ẹyẹ ìrì mẹ́kúrò wẹ̀yẹ. Ikú pàṣẹ lójijì, ó kú sọ́wọ́ aláró. Ẹyẹ ìrì mẹ́kúrò. Ikú pàlùkò sáwọn lọ́rùn. Kábíyèsí ni yín lódodo Ọlọ́run àgbáyé tó fojú ọ̀run ṣe bùgbé tẹ́ ẹ fi lé ayé bó ṣe tó ṣe tìṣẹ́ a ò tó yín bí o ṣùgbọ́n ó dùn wá lọ́pọ̀lọpọ̀. Àràbà ńlá ló ṣubú nígbò yìí o ẹja ńlá lọ níbú gbogbo ọmọ Àwórì kẹ́dùn. Ìbá má jẹ́ sìn yín ṣùgbọ́n ta ló fẹ́ bọ́ lọ́rùn wíjọ́ adárò akẹ́dùn ìpapòdà bàbá wa aláyélúwà ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí Ìlúbíyì kejì ìkọkàndínlógún Ọlọ́fin ti ṣẹ́rí mọ́lẹ̀ the paramount ruler of Àwórì kingdom àdìmúlà gbogbo ọmọ ilẹ̀ Àwórì ó dìgbò ṣe o ká tó rẹ́rìn ó dìgbò ká tó rẹ́fọ̀ ó dọ̀dọ̀ ká tó tún rẹ́yẹ tó máa rẹwà bí ọ̀kín Ọlọ́run Elédùmarè ló lè ṣe é. Èyí la ṣe ń bẹ lọ́rọ̀ ọba òkè kó ya rọ́pò rere fún wa ọba Nurudeen Alówó ńlẹ̀ Adébọ̀wálé Adékànbí. Ó dojú àlá ó dòkó aláwo ká tó tún ríra wa. Ẹ wọ bá àtàtà lọ́jọ́ ayẹyẹ. Yàwájú wulé o. Obìnrin wulé o. Yàwájú wulé o. Obìnrin wulé o. Mo wá wò dàrú sọ́mọ aráyé. Ó ṣe wá bíi kẹ́ ẹ má tí ì lọ ọmọ Ọlọ́fin Àjàyí ọmọ Oṣù Lákẹ̀sán ọmọ ọlọ́kọ̀ nílé Ìṣẹ́rí ọmọ iwájú ọlọ́kọ̀ tó ń sowó ẹ̀yìn ọlọ́kọ̀ a máa ṣèjìgbà ìlẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tó ń tàn yẹbẹyẹbẹ lójú omi ọba tó tó bí aró ọba rẹ̀rẹ̀ bí oṣù ọmọ èpò kan èpò wẹ́rẹ́wẹ́rẹ́ tó wù síta Akẹ̀sán lọ́jọ́sí tó jẹ́ pá kì í fọwọ́ ro a kì í fàdáró táwọn bá sì rọ àwọn gbọ́dọ̀ kúrò ní díẹ̀. ọba Nurudeen Alówó ńlé ọmọ ẹlẹ́rìíwọ́ ọ̀pá ọmọ ẹlẹ́gbẹ̀rún àjẹ́ ọmọ ọlọ́kọ̀ ńlá tá a fọpa wà tá a fàjẹ̀ wà tá a tún padà wá fò gèdègèdè ọwọ́ wà délùú Ìṣẹ́rí mọ́lẹ̀ kò yẹ kó jẹ́ sí yín o ṣùgbọ́n bí mo ṣe sọ kò sẹ́ni lè bọ́ lọ́rùn wíjọ́ ó di gbére ó dàrínà kù bá a bá pàdé ó dojú àlá
odòkó aláwo àwa ẹbí Olúbàdàn Ògúngbósò onígbàkulẹ̀ Ọlọ́fin royal family ìyẹn àwọn ọmọ Àìná Ayẹni Ọdẹ Alàgbà Àjàyí Òfúlọ́fà àti Ṣóbọ̀wálé Benson àwa ọmọ arúgbó Olúfà tí ń tẹ̀sùmàrè ọmọ àgbò dúdú tó wọnú oko tó di funfun ọmọ líwẹ̀ líkòrò ọmọ sàgẹ̀wọ̀n ẹ̀dùn ọmọ omi ńlá ṣọpa kéré láti ìlú Ìkòròdú ló ń fèyí ṣèdárò ọba àtàtà. Omi àjà lóló, omi àjà lóló. Adébọ̀wálé ló paná omi àjà lóló, kí ló paná omi àjà lóló. Ẹ káàbọ̀ sórí ètò náà láti ń bá lọ díẹ̀díẹ̀ yẹn. À ń ṣe ìrántí bàbá wa tí wọ́n dolóògbé tán rèwàlẹ̀ àṣà torí pé ọba kì í kú ọba ń fẹ̀yìntì ni Olúwa bá wa délẹ̀ fún His Royal Majesty Ọba Nurudeen Adékànbí Adébọ̀wálé Olúbíyì kejì. Ọlọ́run Elédùmarè àbáwá tẹ́ wọn sínú afẹ́fẹ́ rere. A fẹ́ máa bá ètò náà lọ ní mẹ̀lọmẹ̀lọ. Wọ́n ní pé ibì kankan ni nǹkan kan ti ń ṣẹlẹ̀. Ibì kankan ni nǹkan kan ti máa ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé tá bá fẹ́ wẹ̀ a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìwẹ̀ láti kíni láti orí. A gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ìwẹ̀ láti orí. Ibo náà ti ń bẹ̀rẹ̀ ìwẹ̀ àti ìsàlẹ̀ náà lákòókò ti máa ṣe kíni láti máa bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti ń bẹ̀rẹ̀ láti bò láti orí. Òun náà ló ṣe jẹ́ pé ká wá lọ mú láti ibi tí bàbá wa Adékànbí tó ti ṣẹ̀ wá. Ibi tó ti ṣẹ̀ wá gangan ibẹ̀ láti máa ṣe kíni láti máa lọ bẹ̀rẹ̀ kẹ́ bá lè mọ ìrìn àjò tí wọ́n rìn kó tó di wípé wọ́n di ọba aláyélúwà àti ìlú ìṣẹ̀rí ọlọ́fin ní orí ọba gbogbo Àwórì pátápátá nílé lóko lẹ́yìn odi. Bàbá wa aláyélúwà Adékànbí Nurudeen Adébọ̀wálé Adékànbí Olúbíyì kejì the àrólé Ògúnfúnminire of ìṣẹ̀rí ọlọ́fin and the Adimula of all Àwórì kingdoms. Níbo ni wọ́n ti ṣẹ̀ wá? Wọ́n ṣẹ̀ wá láti ọ̀dọ̀ bàbá wa Ọlọ́fin Ògúnfúnminire ṣẹ̀rí èdè Àwórì. Ó ní bá ṣe máa ń pè é tó bá fẹ́ sọ pé erin wọ́n á ní eri. Wọ́n bá sọ pé ìṣẹ̀rí nísìnyí gbogbo wa máa ń pè ṣùgbọ́n kì í ṣe ìṣẹ̀rí. Ìṣẹ̀rí ìṣà eri means erin. Ìṣà ibi tí wọ́n ti ń búṣà erin. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti orí bàbá ńlá bàbá wa Ọlọ́fin Ògúnfúnminire tó jẹ́ pé àwọn ni bàbá ńlá Àwórì pátápátá. Ọlọ́fin Ògúnfúnminire àwọn ni wọ́n kọ́kọ́ jọba ní ìṣẹ̀rí ọlọ́fin. Bẹ́ẹ̀ ni ní ọdún 1425 to 1505. A royal prince from Ile-Ife, grandson of Oduduwa, a hunter who butchered a big elephant, and the name ISHERI, which is ISHERI, Ìṣẹ̀rí, came to being. ISHERI, tá bá fẹ́ pè é ní èdè tàwórì a sọ pé ìṣẹ̀rí, ṣùgbọ́n tá bá fẹ́ pè é ní jìlẹ̀jìlẹ̀ a sọ pé ìṣẹ̀rí. Ibi tí wọ́n ti ṣá erin ní àkọ́kọ́ ní ìṣẹ̀rí. Ìṣẹ̀rí ti wà kó tó di pé Àwórì dé. Tẹ́ bá ti ń bá mi bọ̀ láti bí oṣù 2 àbọ̀ sẹ́yìn sí 3 ẹ rí pé à ń sọ ìtàn Àwórì bó ṣe ṣẹ̀ wá, talẹ́ni tí Olúwa lò, talẹ́ni tí àwọn alálẹ̀ lò láti gbé Àwórì kalẹ̀, orúkọ Àwórì láti gbé kalẹ̀. Àwọn ni bàbá ńlá bàbá gbogbo ọmọ Àwórì pátápátá tó jẹ́ Ọlọ́fin Ògúnfúnminire láti Òtù Ifẹ̀ lọ́hùn-ún. The name Àwórì happened as a result of the sacrifice he made to make the dried river flow. He also founded Ido in Lagos as a result of his second wife, Ajayi,
tí gbogbo wa ń pè ní Àjáyè lónìí, we refer her as Àjáyè, but orúkọ wọn gangan Àjàyí ni. Àjàyí ni kì í ṣe Àjáyè, ṣùgbọ́n tó bá máa nípa pé àwọn èdè máa ń yí, àwọn máa ń yí, wọ́n ti sọ di Àjáyè. Àjáyè tó wá máa sọ wọ́n ní àwọn ọmọ Ọlọ́fin Àjáyè, ṣùgbọ́n ọmọ Ọlọ́fin Àjàyí ni wá. Bí mo wá ṣe máa kí wọ́n sọ pé àwa ọmọ Òṣù Àkẹ̀sán, pé àwa Òṣù Àkẹ̀sán, màmá wa Àkẹ̀sán, nítorí pé ìyàwó méjì ni bàbá wa Ọlọ́fin ni wọ́n fẹ́. Wọ́n ìrìn àjò gbé wọn lọ sí Ìdó due to her inability to recreate. The oracle told Baba Olofin to take Mama Ajayi to where both Atlantic Ocean and Pacific Ocean, the breeze, meets together. That is where they should settle. Hence, the name of Ìdó, Ìtẹ̀dó, ìtẹ̀nú Ìtẹ̀dó, ibẹ̀ ni wọ́n tẹ̀dó sí, ibẹ̀ ni àti mú Ìdó jáde. Bí mo ṣe sọ, ìyàwó méjì ni wọ́n ní, Màmá Àjàyí àti Màmá Àkẹ̀sán. Màmá Àkẹ̀sán ni ìyálé, Màmá Àjàyí ni ìyàwó. Àkẹ̀sán begat 2 sons, Ògúnbíyì and Ògúnnúrù. Àjàyí begat 8 sons, 8 good healthy sons. The Ìdẹ́jọ́s, bá ṣe máa ń pè wọ́n Ìdẹ́jọ́, Ìdẹ́jọ́ ni wọ́n máa ń pè wọ́n, the Ìdẹ́jọ́s of Lagos. He willed all lands in Lagos to Ajayi's children, and he willed all lands between Odò Ìyá Aláró, ní Èkó ẹ máa gbọ́ bí kan tó ń pè ní Odò Ìyá Aláró, to the boundary of Ẹ̀gbá to Mama Àkẹ̀sán of this side, while the other from the same Odò Ìyá Aláró to the other side to Mama Ajayi and her children. He willed his royal crown. Adé tí wọ́n gbé wá láti Òtù Ifẹ̀ lọ́hùn-ún àti ọ̀pá àṣẹ Màmá Àkẹ̀sán ni wọ́n fi sílẹ̀ fún àwọn ọmọ wọn tí ó wà ní Ìṣẹ̀rì. Àwọn ni Ògúnbíyì àti Ògúnnúrù. Bàbá wa Olofin Ògúnfúnminírè was captured by the Bini people in an attempt to venge for his sister Ainoaga Elewures, because she was angry towards her brother's children, and then because they always kill her goats. But he returned triumphantly back to Ìdó, and so on and so forth, upon when the calamity and havoc setting upon the Bini people that captured him. So if you've been following me on every Saturday, I was doing it on Sunday before, but then I changed it to Saturday evening. Everything is on YouTube for you to go and follow. But tonight is a night of tribute, and before we can go to the son is from somewhere, so that is why we started this program from the father himself, father of all Aworis, father of the great-great-grandfather of this Baba that joined his ancestors, who happened to be Olofin Ògúnfúnminire's great-great-great-great-great-grandson. Ẹnì kejì tó jẹ́ ọba ní Ìṣẹ̀rì Ọlọ́fin ni Ọlọ́fin Ògúnnúrù, who happened to be the first son of Olofin Ògúnfúnminire. He reigned between 1905 and 1505 and 1568. He was installed the second Olofin after the exit of his father, the Olofin Ògúnfúnminire. Ògúnnúrù was a brave warrior, hunter, and a fisherman. He is so fierce
nice and at the same time very, very accommodating, and he married many wives. Òun ló fi máa ń pè wá ní ọmọ Ọlọ́run ìyàwó àṣàlẹ̀dòyè. Whenever he went on hunting expedition, he'll surely kill as many elephants and buffaloes as possible. And as he's such a generous person, then he will distribute it with everyone around him so that they can have something to share with. During his reign, he controlled all lands and the little things that they have there. And the kingdom coming up after that was Ilobi. Out of many wives that he had, only 2 bore him children. Others, they did not recreate. He rested in 1569. Rest his soul. Olofin Ogunbiyi, who happened to be the brother of Olofin Ogunoru, took the seat after his big brother. Olofin Ogunoru was the 3rd Olofin of ISHERI after the departure of his elder brother Olofin Ogunoru, who was the first son of Olofin Ogunfunminire. He was also a brave hunter. He was also a brave hunter whose hunting as well took him as far as to Ota, Ilobi, and so on and so forth. He was a fisherman as well. Olofin Ogunbiyi was the father of Osolo, because tẹ́ bá ń gbọ́ àwọn oríṣiríṣi ìtàn tí ò jọra wọn, àwọn ìtàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ tí ò jọra wọn, ẹ tẹ́tí kẹ́tún gbọ́ díẹ̀ nínú ohun tí à ń ṣe lálẹ́ yìí, kẹ́tún di eléyìí mú. Olofin Ogunbiyi was the father of Osolo and Eledi Atalabi, who founded Ota after migrating from ISHERI Olofin to Ota. So Ota is not from Idumota, and nobody founded Ota than the son of Olofin Ogunfunminire. Àwọn gbogbo ẹ̀ ti wọnú ara wọn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. ISHERI Olofin is the home of all Aworis, while Ota became the capital through her industrious hubs. Okay, during Olofin Ogunbiyi's reign, he installed one of his sons to become the first Olota of Ota, Ogun State, as well as the first Osolo of Isolo, that is in Lagos State. He also married many wives. Tẹ́bẹ́ lè rí Àwórì tó jẹ́ pé ìyàwó ọ̀kan náà máa fẹ́ amífáyà rẹpẹtẹ aláya púpọ̀ lérògbàrògbà láwà. He also married many wives, and he made sure that all his children gathered at the palace every single year. Every single year during his reign, all his children, they must gather together at ISHERI Olofin's palace. Olofin Ogunbiyi gave standard rule that Garani, nobody must change it. Nobody can change it. As we've been told by the father, Baba Olofin Ogunfunminire, bó ṣe sọ fún wọn wípé báyìí kàsà, báyìí kàwòdì, báyìí ni kẹ́ ṣe máa ṣe. Ọmọ tí ẹ bá sọ fún pé kó ṣe, tí kò bá ṣe bẹ́ẹ̀, ohun tó bá rí kò fi ara kò pamọ́. Baba told his children, his sons, Ogunbiyi, Ogunoru, and then the Idejos as well, they too have their place of gathering, but ISHERI Olofin happened to be the base for Baba Olofin Ogunfunminire. That
they must support, that all Aworis, we must support each other. Awori town, Awori village, as you know, much as they are spreading, we must come together as one. But unfortunately, we thank God for everything. Then they don't bother about saying they have to have documents. Whatever the father says stands, and they will say, Alale ni mo fi ṣe ẹlẹ́rìí, ohun tí mo bá yín sọ lónìí, gẹ́gẹ́ bí a ṣe máa ń kọ náà nínú Bíbélì wípé ohun tí mo sọ lénìí báyìí ni kò ṣe rí. So he instructed all his sons that they must pay homage to their father's crown. To that, the crown of Olofin Ogunfunminire, the very, very ancient crown and staff of office from Ile Ife. They must pay homage to it every year. They must all come home. I remember very well that anytime during Ileya, we all must gather back in ISHERI or OLOFIN, as well as whenever there is any festival, we must all go home. And they still continue till today. So no enemy has ever overpowered ISHERI OLOFIN, thanks to the great-grandfather and the way he planned it through the wisdom and grace of Olodumare, and it still remains so. He passed on peacefully in the presence of all his children in the year 1627 AD. Now it's the turn of the fourth Olofin of ISHERI, who happened to be Olofin Adeyinka Ogunoru Keji. You remember, the first one was the father, Ogunoru. Now this one is Adeyinka, Olofin Adeyinka Ogunoru Keji, who reigned between 1628 and 1645. Ogunoru II was installed as the fourth Olofin of ISHERI after the departure of his uncle Olofin OGUNFUNMINIRE. You see, it stays in the family. It stays in the family. It stays in the family. He was the first son of Olofin Ogunoru, whose reign witnessed the development and creation of many more Awori towns and villages. ISHERI Olofin began to increase in leaps and bounds. He was a fisherman and hunter, as it runs in the blue blood before him. Upon consulting Ifa the oracle, it was revealed to him that as long, listen very well, as long as he continues to worship the Ogunfunminire river Ogun, which is Ojúbọ-Yemọja níbi tí Àwórì sí. Torí àwọn kan sọ pé gbá ni, wọ́n ní gbá bẹ̀rẹ̀ sí ní fò, nígbà tí gbá fò tán, ìgbà kan sọ pé òun ò ní dúró, ọmọ orogun sọ pé ó yá, kìtìkìtì. Bẹ́ẹ̀ yẹn kọ́, níbi tí Àwórì sí, bí bàbá ṣe fi sílẹ̀ wípé nígbàkúgbà tí wọ́n bá ṣì ń tẹ̀lé nǹkan wọ̀nyí, as long as they continue to worship that river, to pay homage, it's not like worshiping, it's remembrance. Oyibo too, they do remembrance. Don't let us be fooling ourselves. Our culture is so rich and so beautiful. We don't have to look down on our culture. We don't have to look down on anything that we have in Africa, because we have the best. I tell you, if you know what these Westerners are doing with our culture
and you that you want to continue, you now the trend is to be wearing their costume. Why now they are wearing our attire? They are wearing our attire, and there is no way, no tribe in Nigeria that is as rich as Yoruba culture. And I'm so proud to be an Awori Ewusi Omobabirin. Then Grandpa said, as long as he continue to pay homage, to remember the time and the period when the clay pot sank, he will never lack, but dwells in daily fish abundance, and it continues till date. Yes, he heeded strictly to the oracle's instruction and ventured into fishery business, which made nearby villages and town troops to him for fish. This history made it known that he gives fish freely to any. Once you are Awori, ṣe tẹ́ mọ̀, tàbá ti lè ṣèdè ara wa, kí ti gbé ó gbére, ó ń gbẹ́já lọ ni, ó ń gbẹ́já tútù lọ ni, bó bá ṣe fẹ́ ó máa gbà lọ ni, ṣùgbọ́n ó ní nǹkan kan tá a fi mọ́ra wa. Ahọ́n yìí náà ni ẹ lè sọ bá ṣe lè sọ, torí iṣẹ́ tó mọ̀ pé ó tún pé oríṣiríṣi náà, ṣùgbọ́n inú dídùn tèmi ni wípé ọmọ Ọlọ́fin Ògúnfúnminírè ni mo jẹ́. So he gives fish freely to any Awori villages and towns that comes to him as instructed by the oracle, but did exchange. He did exchange of fish with some other things with foreigners, outsiders. It's not the question of exchanging money. You give me iru, I give you gbegiri. You give me eja, I give you ata. You give me ata, I give you alubosa. You give me alubosa, I give you tatashe. Bí wọ́n ṣe ń ṣe ní ayé ọjọ́ sí nìyẹn, tí ayédègún, tí àlàáfíà wà, tí ìfọ̀kànbalẹ̀ wà, tí ìfẹ́ tó jẹ́ pé ìgbà yẹn gangan nìfẹ́ ló ṣì wà. Nígbà ni lọ́hùn, tí o bá gbé ọjà ẹ sílẹ̀ tó o dẹ̀ ti pàlélé pé iye báyìí ni o fẹ́ ta ọjà ẹ. Ẹ káàbọ̀ màmí Akínsànyà, mo kí yín tìyìtìyì tẹ̀yẹtẹ̀yẹ, MB bẹ́kíbẹ́kì, ẹ̀yin náà ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ kú àwọ̀ mi. Mò ń ṣe ìrántí bàbá mi tó di olóògbé Ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí, tí wọ́n rèwàlẹ̀ àṣà ní ọjọ́ 5 sẹ́yìn ní 29/2020. K'Olúwa kó bá mi tẹ́ wọn sínú afẹ́fẹ́ rere. So it was made known that he was adored by his people, but a no-nonsense king. He rested and joined his ancestors in the year 1645. Olófin karùn-ún tó jẹ́ the 5th Olófin happened to be Olófin Adéyínká. I think, is that not the same person? Did they copy it twice for me? Oh, Adéyínká, orúkọ ló jọra wọn. Amen, màmá mi ẹ ṣé mà, mo dúpẹ́ mà. Olófin Adéyínká happened to be the 5th Olófin. I think it's the same one. Okay, this one is Adétún. Orúkọ máa ń jọra wọn ní ìdílé wa. Torí gbogbo ẹ̀ náà ló máa ń ládé gbogbo wa la ní orúkọ adé tèmi ni Ọmọ́tádé ṣe Adéyanjú Ewùsì Ọmọbabìnrin láti Ìṣẹ̀rí Ọlọ́fin. Ẹ káàbọ̀ sórí ètò. Olófin karùn-ún tó jẹ ní Adétún Adéyínká Ògúnnúrù kejì.
tó jẹ ní 1647 to 1676. The fifth Olofin of Isheri was the son of Ogunoru, named Olofin Adetoun Adeyinka Ogunoru II, a brave hunter, a fearless, audacious, and resilient being. Ọmọ àjànàkú kan kì í yàrá, ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló gbọ́dọ̀ jọ. You don't dare Adetoun. Oh my days, you don't dare him. He will break you to pieces by mere looking at you. When he stares at you, you pee, you wee in your pants, because nígbà yẹn nǹkan tí wọ́n sì ń pè ní ẹ̀rù ó sì wà ní ara àwọn tí à ń pè ní ọba. Wọn ò jọ àwọn ọba ti tòní tó jẹ́ pé oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń ṣe. Ọba Adetoun Adeyinka had a prison. He built a prison during his own time. For you to know that he was a no-nonsense king. He built a prison, and we call that place Enyodi. Enyodi means behind, at the back of the community, completely inside the wood. That is where he built the prison for people that misbehave. He built it for Isheri Olofin while he got prepared for war. When he goes to war, when he comes back with slaves and so on and so forth, that is where he first of all sent them to cool their brains down before using them to become his servants, maidens, and so on, to attend to the children and the farming things and fisheries. Oba Adetoun Adeyinka had a prison built behind the city called Enyodi for Isheri Olofin. While he got prepared for war, offenders were sent to Enyodi to serve the sentence. So just as I said, he will send them there to serve their sentence. Ìtàn sì jẹ́ kí a mọ̀ wípé Ọba Adetoun Adeyinka Ogunoru kejì bínú wọlé. Wọ́n máa ń pè ní ọba bínú wọlé. Kí ló dé tó fi bínú wọlé nígbà tí àsìkò tó láti rèwàlẹ̀ àṣà? Wọ́n kò wọlé, wọ́n dẹ̀ pòórá bẹ́ẹ̀. Ìyẹn ni pé wọn kò rí òfìrí wọn mọ́ ni wọ́n fi pè wọ́n ní ìgbà tí àsìkò tó tí wọ́n retí kí bàbá jáde síta, tí bàbá ò jáde síta, wọ́n wá pè wọ́n ní ọba bínú wọlé. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè níbi tí a ti ń ka ìtàn yìí bọ̀. Àwọn ọba 5 tán ti jẹ kó tó di pé láti ìbẹ̀rẹ̀ wá nìyẹn. Wọ́n pọ̀ ṣe mọ̀ pé 19 ni wọ́n títí di èyí tí ó fi kan orí bàbá wa Olofin Nurudeen Adébọ̀wálé Adékànbí Adébíyì kejì tí wọ́n rèwàlẹ̀ àṣà ní ọ̀sẹ̀ tó kọjá. Ní ó jẹ́ ọjọ́ 5 lénìí. Gbogbo ṣíṣe pátápátá ó máa tán ní ẹ̀san. Ọjọ́ 9 la máa ń pè bẹ́ẹ̀, but àwa kì í pè ní ọjọ́ 9, a máa ń pè ní ẹ̀ta ẹ̀san 11. A kì í fi ọjọ́ sí tiwa tí àwa Àwórì bá ń pe ọjọ́, pàápàá jùlọ tó bá jẹ́ ọjọ́ tó jẹ́ pé ó ní ṣíṣe pẹ̀lú àwọn tó rèwàlẹ̀ àṣà, àwọn ládéládé. A máa ń kà ní pé ẹ̀ta, èje, ẹ̀sán, ẹ̀rìnlá, bó ṣe máa ń kà nìyẹn. Ẹ jẹ́ ká gbọ́ àwọn arò tí àwọn ènìyàn tí wọ́n fi ránṣẹ́ ní oríṣiríṣi. Ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ ohun tí bàbá wa fúnra wọn tí wọ́n sọ. Nígbà tí bàbá wa tí wọ́n kó tó di pé wọ́n papòdà, wọ́n sọ̀rọ̀ 2 mẹ́ta kan tí màá fẹ́ pé kí gbogbo wa kí a fi etí wa gbọ́. Ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ ìṣítí ni fún èmi àti ẹ̀yin àti gbogbo ọmọ Àwórì pátápátá.
ìṣọ̀kan Àwórì ló ṣe pàtàkì òlé kájẹ́kájọ múra òun. ilẹ̀ Yorùbá mo rírun wọn ọ̀nìrìṣà òun ló lórí ọba Yorùbá. Ìjẹ̀bú gbà kó Àwùjalẹ̀ òun ló lórí ọba ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ̀gbá gbà pé Aláké òun ló lórí ọba Ẹ̀gbá. Rẹ́mọ gbà pé Àkárìgbò òun ló lórí ọba ilẹ̀ Rẹ́mọ kìtìmí Ṣàwórì tómi tí wọn ò lójú pọn. tẹ́ bá rí i pé bí bàbá mi yẹn ṣe ń sọ̀rọ̀ wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà ní tẹ́ rí pé ọmọ àjànàkú kan kì í yàrá ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ rí pé bàbá mi ni mo fi ọ̀rọ̀ sísọ jọ àwọn ni mo fi ọ̀rọ̀ sísọ jọ a máa kanjú abẹ níkò ni àwọn ọkọ wa bọ́ ṣe máa kígbá kan bọ̀ kan nínú nítorí pé ẹ̀rù máa ń bà wá pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ nílùú tó bá fi lè ṣẹ̀ sí ọmọ ọba pé ọmọ ọba ló hùwà báyìí báwo la ṣe máa gbọ́ wípé ọmọ ọba ló ba orí àpèrè jẹ́ àbí lòun ló da làásìgbò sílùú nítorí náà ló ṣe jẹ́ wípé a máa ń ṣọ́ra wa gidigidi pẹ̀lú ohun tó bá máa ti ẹnu wa jáde ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ hùn kó rí a máa sọ òtítọ́ ọ̀rọ̀ tó bá wùn ẹ́ kó gbọ́ tó bá wùn ẹ́ kó má gbọ́ àgúnlá àgùn tẹ̀tẹ̀. ikú ní fọ́lé ọlá ikú ní pa babaláwo bí ẹni tí kò gbọ́fá bẹ́ẹ̀ ni ikú a sì poníṣègùn bí ẹni tí kò lóògùn ikú a pa àfáà bẹ́ẹ̀ ẹni tí kò lọ́lọ́run bẹ́ẹ̀ ni ikú ló pa abiri tí abiri fi kú ikú ló pa abiri tí abiri fi rọrùn àrèmábọ̀ ó ṣe ikú pa agbe tòun taró ikú pa lùkò tòun tó sùn ikú pa lékèlékè tòun tẹ fún. kábíyèsí aláyélúwà ọba nurudeen adébọ̀wálé adékànbí olúbìyí kejì tìlú ìṣẹ̀rí ọlọ́fin àti àdìmúlà fún gbogbo àwórì pátápátá wàjà. èrè wúlò ó mà ṣe ó ṣe. ẹni bá mọ rírì àárọ̀ kó bá mi kẹ́dùn àgbè ẹni tó bá mọ rírì oṣù kó bá mi kẹ́dùn àlùkò ẹni tó bá mọ rírì ẹ̀fun kó bá mi kẹ́dùn lèkélèké ẹni bá mọ rírì bàbá mi aláyélúwà ọba nurudeen adébọ̀wálé adékànbí kó bá mi kẹ́dùn ara mi gbogbo àwọn ọmọ olókùú pátápátá àkó ara fẹ́ra kù àkó rírì bàbá wa àgbà tó lọ elédùn ọba mi aláwùrábí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé kúlù nafsin zaikatul mauti èyí tó túmọ̀ sí wípé gbogbo ẹ̀mí pátá ni ó padà kú. bẹ́ẹ̀ni alhaji adesina melo lọ́wọ́ tún kí ọ kó ara fẹ́ra kù bàbá prince rasheed prince idris prince azeez prince adeyemi prince koga princess yaba àti gbogbo ọmọ ọba pátápátá tó kù mo kí yín pé ọjọ́ á jìnnà síra. gbogbo ẹbí ọlọ́fin royal family pàápàá jùlọ akínlolú olúbìyí ruling house mo kí yín ìṣẹ̀rí ọlọ́fin lápapọ̀ gbogbo ládéládé ilẹ̀ àwórì gbogbo ọmọ àwórì lápapọ̀ nípínlẹ̀ èkó àti tògùn mo kí yín pé ẹ kú ara fẹ́ra kú bàbá iwájú tí bàbá dojúkọ ò ní bàjẹ́ èyí tó fi sílẹ̀ náà ò ní dàrú kí ọlọ́run ọba mi aláwùrábí kó ṣe ikú nísìmí fún wa kí ó sì bá wa tẹ̀ wọ́n sí afẹ́fẹ́ rẹ̀ bá mi ọmọ ọdún ńlá ọmọ ọlọ́fin àgbódèrè ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sowó ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ àṣejígbára ìlẹ̀kẹ̀ ògìdègédé ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi ọmọ arúgbó olúfà tí ń tò ṣùmàrè bá mi ọmọ ògìdègédé ọlọ́kọ̀ àní tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi sẹ́ ọmọ káfọpá wà káfàjẹ wà káfọ gèdègédé ọwọ́ wa kọ̀ dé ìṣẹ̀rìmọ̀lẹ̀ àkẹsàn lérí ọmọ agbẹ̀bí òmùwẹ̀ sùúrè o. ṣé ọmọọba Ibrahim Ọbátúlá ṣé bàbá mi gbogbo wa pátápátá la máa fọwọ́ páwó la máa ṣe kíni la máa fi èrìgì jobi láṣẹ Èdùmàrè. Bàbá mi kan sọ̀rọ̀ níbí omi gbọ̀n mí inú mi sì gbọ̀n pẹ̀pẹ̀ ẹ bá mi gbọ́ ohun tí wọ́n sọ. kò sẹ́ni máa ṣèyí fún mi o kò máa sẹ́ni máa ṣèyí fún mi o ìjọ ìtọ́rọ̀ lálẹ́ o bàbá mi dèyí wá kó wá gbọ́bẹ̀ o nùrù kò sẹ́ni máa ṣèyí fún mi o ṣèyí fún mi kò sẹ́ni máa ṣèyí fún mi o nùrù ìjọ ìtọ́rọ̀ lálẹ́ o bàbá mi dèyí wá kó wá gbọ́bẹ̀ o kò sẹ́ni máa ṣèyí fún mi o ọba nurudeen adébọ̀wálé adékànbí iwájú tó dojúkọ ò ní dàrú bẹ́ẹ̀ lẹ́yìn tó fi sílẹ̀ ò mà ní bàjẹ́ gbogbo iṣẹ́ ọwọ́ ọba wa
iṣẹ́ ọwọ́ bàbá mi ọmọ olúńlá ọmọ àgbódèrè ọmọ òsùn lákẹ̀sán kí ni bá ti wí tán kí ni bá ti sọ kí ni bá ṣe é ṣe níjọ́ tí ọlọ́fin dá fún mi tí ìbá wà láyé gbogbo iṣẹ́ tó ṣe sílẹ̀ nílùú òkè àrò àti màpárá tí ò dúró jẹ́ ó ṣiṣẹ́ lẹ̀ tán ó sílẹ̀ fọmọ ẹlòmíì jẹ́ tọlọpàá àkùtẹ̀lẹ̀ mi náà ta ni mo ní talẹ́ni tó kù fún mi talẹ́ni ìgbẹ́kẹ̀lé mi tí mi bá sọ fẹ́rẹ́ ọlọ́fin ni tí mi bá tọ̀yà ọlọ́fin ni tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbi ló ti dúró tì mí mo lọ rojọ́ ní kóòtù ni wọ́n rojọ́ pẹ̀lú mi ni mo ṣe kéèsì méjìlá gbogbo méjèèjìlá ni mo borí lábẹ́ àṣẹ ọlọ́fin ni ṣé tìí tán fọlọ́pàá mú mi lọ sí kóòtù ni tí wọ́n struck out dànù ni mo fẹ́ kà ni àbí tìí tá a ti ẹ̀dí ti rojọ́ kan tó ń lọ bíi 5 ni mo fẹ́ wí ni àbí ti baálẹ̀ mi tí wọ́n fi mí jẹ tán lẹ́yìn ọdún kan tí wọ́n pè mí lẹ́jọ́ 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe lórí baálẹ̀ nílùú tí mo wà tí mo jẹ borí 4 kí n tó wá gbàbẹ̀ dọ́ba ìlú màpárá lábẹ́ ọba wa ọlọ́fin ti ìlú ìṣẹ̀rí ọba wa náà dín ní adébọ̀wálé adékànbí olúbíyì tù àdìmúlà àti gbogbo olè àwórì eré wó mọ́ mi lọ́wọ́ àjànàkú ṣubú kò lè dìde mo pèpèpèpè nírò dìde mọ́ mo lọ́gun mi ò má gbọ́hùn ẹ̀ mo lélele mi ò rí bá ta ló kù fún mi mọ́ ó kù èmi ó kọ ọlọ́run ọba tó. ọba màpárá nìyẹn kò sí bá ṣe máa ṣe nílé ayé ohun tí a bá ṣe kò sí àṣegbé àṣepamọ́ ló wà. ẹ ṣé bàbá mi Òkètọ́lá Abraham mo dúpẹ́ lọ́wọ́ yín bàbá mi Sùrájù Àfọlábí gbogbo wa náà lọ́mọ olókùn pátápátá ẹ̀yin tẹ́ wà lọ́hùn ẹ̀yin lẹ kú ìfaradà àwa tá wà níbí náà àwa náà a kú ìdánìkan wà níbí ṣùgbọ́n gbogbo wa pátápátá la wà nìkan nínú ẹ̀mí ẹ ṣé ẹ kú ọmọ ṣe gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú ọmọ ṣe gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ kò sí ohun tí èèyàn bá ṣe tí ò ní bá àṣesílẹ̀ làbọ̀ wá bá eléyìí wá yàtọ̀ sí pé àwọn èèyàn tó jẹ́ pé nǹkan burúkú ló ṣe ṣùgbọ́n wọ́n á máa sọ wípé kí ni nítorí pé ó ti kú ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ ká fi bò láṣìírí àṣírí tí Ọlọ́run ò bá bò kò sẹ́ni kankan tó lè bò bẹ́ẹ̀ bá tiẹ̀ purọ́ pé ó tiẹ̀ jẹ́ èèyàn re nígbà tó bá wọnú kòtò ń kọ́ táwọn ẹni tó ń ṣiṣẹ́ fún tí wọ́n bá tẹ́wọ́ gbà á bí àwọn kan tá a ti mọ̀ Ọlọ́run má ṣe ìgbẹ̀yìn tiwa bẹ́ẹ̀ wọn ò ní rarọ́ fún wa nígbẹ̀yìn ayé wa òtítọ́ ọ̀rọ̀ làwọn èèyàn máa sọ kí àwọn màláíkà kan lè rí nǹkan kọ sílẹ̀ nítorí pé tí àwọn èèyàn tí wọ́n bá ń purọ́ tán fi ń bòyàn láṣìírí ṣùgbọ́n tí òjìjí ẹ àti ilẹ̀ tí wọ́n ní kwanta tán níjà tán jà tíjà wà tí jẹ́ pé ńgbà tán gbé ẹ síbẹ̀ òkùnkùn bíríbírí ní àti rí àwọn ẹni tí wọ́n gbé kalẹ̀ tó jẹ́ pé wọ́n gbàgbé ṣọ́bìrì làwa máa ń pè é tán gbàgbé ẹ̀ tán ń wa tán ní pé ṣọ́bìrì nígbà tí wọ́n máa ṣe kí ni tí wọ́n máa ní pé kí wọ́n wa yẹ̀pẹ̀ padà sókè kí ni wọ́n ti bá oríṣiríṣi ejò àkéèké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Ọlọ́run ò ní ṣe ìgbẹ̀yìn ayé tèmi àti tiyín bẹ́ẹ̀ tán bá tiẹ̀ rárọ́ fún wa nílé ayé ṣèbókù wá kù yàrá tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ yàrá tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ Olúwa á jẹ́ kó tu gbogbo wa lára tó bá di ọjọ́ tí ọjọ́ bá pé ní ọjọ́ lọ́hùn lọ́dún lọ́hùn torí pé kí ni gbogbo wa la máa dàgbà la máa dògbò a máa fọgbọ́ fáwú a máa fi èrìgì báyìí a máa fi jobi ìyẹn ni pé gbogbo eyín ẹnu wa ló máa ká tán irun dúdú yìí gbogbo ẹ̀ á di funfun báláwú á wá di fẹ́lẹ́fẹ́lẹ́ ó di nǹkan tátẹ́gùn máa gbé ìyẹn náà ń pè ní ewu eyín tó bá jẹ́ pé kí ni tí gbogbo ẹ̀ ti di kòròfo tó di a máa fi èrìgì jobi láṣẹ Ìdùmarè ẹ jẹ́ pé ká ṣe kí ni ẹ jẹ́ ká ṣọ́ra. gbogbo ọmọ Àwórì pápátá nílé lóko àti ilé yìí ó di kí ti gbé o. kí ti gbé o. ẹyẹ ọmọ ọlọ́fin àdìmúlà ìbò láàgbé tiwa o. ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí àkànbí.
Ọlọ́fin lórí irun Àwórì ibẹ̀ láti dádé àkọ́kọ́ Ògúnfúnminire lọ́lọ́fin àkọ́kọ́ àwa mọ̀tàn àmórí irun àwa o ibo làgbé tiwa o Ilé Ifẹ̀ làgbé ti ṣẹ̀ wá àwa Ọlọ́fin àwa ọmọ Àwórì Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá ògo. Ẹ ṣé rìkọ́dì yẹn bí mo ṣe rí ìgbà náà ni ẹ ṣe gbọ́ yẹn, ẹ má bínú sí mi rárá. Mo nífẹ̀ẹ́ orin yìí ṣùgbọ́n kò ń ṣe orin bí mo ṣe fẹ́ kí n máa gbọ́ tó. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ torí pé à ń ṣèrántí bàbá wa náà ni tá bá ronú díẹ̀ á tún máa dùn nítorí pé bàbá sàdánkátà nígbà tí mo bá bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ wọn ẹ rí i pé òkú wọn bó ṣe hùn kó ṣe dùn wá tó lọ́kàn ìwọ̀n ayẹyẹ náà tún ni. Ètò nìyẹn ìyá mi tèmi ètò nìyẹn Olúwa ló ń bá mi tò. Bàbá mi ẹ káàbọ̀ baálẹ̀ Maryland mo kí yín tiyìtiyì mo kí yín tẹ̀yẹtẹ̀yẹ ẹ káàbọ̀ sórí ètò. Àwọn ọmọ olókùú ti ń wọlé ní kọ̀ọ̀kan ẹ káàbọ̀. Ahmed Moses Isiaka ẹ káàbọ̀ gbogbo àwọn ọmọ olókùú gbogbo àwọn ọmọ Ògúnfúnminire àti wọlé ní kọ̀ọ̀kan ó dàbẹ́ ní pé time difference yẹn ẹ má bínú time ti wà níbí ni mo kọ sí ẹ má bínú normally méjèèjì ni mo máa ń kọ máa kọ ti Nàìjíríà máa kọ ti bí aago 6 ti Nàìjíríà lẹ kàákún ló ṣe jẹ́ pé kẹ̀ ti wà bíi wákàtí kan àti fẹ́ẹ̀ lo wákàtí kan lẹ́sẹ̀ wá ń bọ̀ ẹ ṣé bàbá mi sálú Ọmọ́táyọ̀ ẹ ṣé ẹ kú àáyan mi ẹ kú àdúrótì mi gbogbo wa pátápátá la máa ṣe kíni la máa gbẹ̀yìn arúgbó wa. Mo nífẹ̀ẹ́ sí orin yìí gan mo mà nífẹ̀ẹ́ sí orin yìí o mo nífẹ̀ẹ́ sí. Orin yìí bàjẹ́ ọjọ́ tí bàbá gba ṣe ni. Ọ̀kadì fẹ́ni tó tọ́ sí o. Ọ̀kadì fẹ́ni tó tọ́ sí. Ọ̀kadì fẹ́ni tó tọ́ sí o. Àti lọ́lọ́dọ̀ Ọlọ́run òbèrè sí ọ̀gá ogun wọn ṣe tòótó tọ́. Ọ̀kadì bàbá wa pẹ̀lú rọrùn mi. Gbẹ̀ngà Daniel wọ́n ṣe tòótó tọ́. Ọ̀kadì bàbá wa pẹ̀lú rọrùn mi. Ọba ò lè kú. Ọba ò lè kú mo mọ̀ kájà sá ló bá máa ń wọ. Ọ̀kadì fẹ́ni tó tọ́ sí wa. Kábíyèsí ọba aláyé. Ọba Ọlọ́fin àṣọlẹ̀ṣà. Àdìmúlà gbogbo Àwórì pátápátá. Ọba Ọlọ́fin o. Àti ìjọba. Àwọn tí ìjọba nílẹ̀ Àwórì ní tilé tókó. Àti ìjọba àti ìjọba. Àwọn tí ìjọba nílẹ̀ Àwórì ní tilé tókó. Níjọ́ Sátidé ọjọ́ 17 oṣù kẹrin ọdún 2004 ìlú Jẹ́rí Ògbèrò àwọn bàbá bàkà bí ìṣiṣẹ́ yẹn Adébọ̀wálé Adékànbí àbáwá Ọlọ́fin. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe wọlé tí wọ́n wá bá ṣẹ̀yẹ bẹ́ẹ̀ náà ni wọ́n tún wá ṣẹ̀yìn fún báyìí ìṣẹ̀rí Ọlọ́fin kún ní bíbàbí bàbá yìí. Olóyè tó gbogbo wọn ló
nítorí wálé àṣà kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ ká ṣáà máa ṣe dáadáa ká ṣáà máa ṣe dáadáa it is well ká ṣáà máa ṣe dáadáa ẹ jẹ́ ká máa ṣe dáadáa àṣesílẹ̀ òun làbọ̀ wá bá kò sí ohun tí a bá ṣe tí kò ṣe kíni tí kò ní èrè ọjọ́ náà ní bí àná yìí òun ló ṣe kíni òun ló ti papòdà yẹn tó bá di àsìkò tèmi àti ẹ kí ni ohun tí àwọn ènìyàn máa sọ a máa wọnú ohun tí àwọn ènìyàn sọ lóríṣiríṣi lọ́tún lósì nípa bàbá wa Adékànbí tí wọ́n rè wálé àṣà ọba òkè kú ọba ń wàjà ni àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè ẹ tún bá mi gbọ́ nǹkan kan ṣo tí wọ́n sọ ọ̀rọ̀ kékeré kan tí wọ́n sọ nípa ohun tí a bá fẹ́ ṣe lénìí ẹ má sọ di ọ̀la èmi àti bàbá coronavirus ẹ ṣe coronavirus ó ṣe dẹ́ndẹ́ ẹ yẹ ká ríra ní last month ṣùgbọ́n coronavirus ṣe wà mọ́lé àdúpẹ́ lọ́dọ̀ lọ wọ́n ní project tó yẹ kán ṣe nípa ìtàn Àwórì ẹyẹ ọmọ ọlọ́fin àdìmúlà ibo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ ọlọ́fin àwa ọmọ Àwórì. Odùduwà ló bí Àkànbí. Àkànbí ni bàbá Ògúnfúnmínírè bàbá ńlá Àwórì àwa mọ̀ bí tá a gbé tiwa o. ìtàn Àwórì ó wà gẹ́gẹ́ bí a ṣe bá lọ́dọ̀ àwọn bàbá wa tó dẹ̀ ti ní àkọsílẹ̀ látọjọ́ tó ti pẹ́ pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo ìtẹ́ ń gbọ́ yẹn ìtàn ọ̀rọ̀ ni o àpilẹ̀rọ fún nǹkan tó fẹ́ dà tí ò dẹ̀ lè ṣeé ṣe ìtàn Àwórì gidi a máa gbé jáde láìpẹ́ tẹ́ ẹ máa gbọ́ báwòrì ṣe jẹ́ bó ṣe mọ bó ṣe tó nípínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ògùn láìpẹ́ láì jìnnà ẹ máa jáde kì í ṣọmọ ètò mi lè sọ̀tọ̀ Àwórì àwọn ọmọ ètò mi láti sọ̀tọ̀ Àwórì lámọ báwo ṣe lè rìn alámọ bí tó ti lè rìn sí ìṣèlú lórí sí o omi odò ògùn lórí sí o ìṣomi bìkan kò kí yé omi ọ̀sà o iye odò Ọlọ́fin náà lónìí o gbórí sí ìdò kò sí nǹkan ṣùgbọ́n Ọlọ́fin lónìí kò rí síbẹ̀ Ọlọ́fin náà ló wà lìdó. ìṣẹ̀rí Ọlọ́fin lórí irun Àwórì ibẹ̀ láti dádé àkọ́kọ́ Ògúnfúnmínírè lọ́lọ́fin àkọ́kọ́ àwa mọ̀tàn àmórírun àwa o ibo láàgbé tiwa o. Ilé Ifẹ̀ láàgbé ti ṣe wá àwa ọmọ ọlọ́fin àwa ọmọ Àwórì. ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ ìgbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé láìpẹ́ láì jìnnà kábíyèsí ń fi yé wa pé a padà wá tá a wà gbọ́ kúkú kẹ̀kẹ́ gángan ìtàn láìpẹ́ láì jìnnà ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti ń pè wá a dá yín lóhùn a sì jẹ́ yín ní o ẹ ṣí bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. ayọ̀ ewé bí yí màmá. tí ẹ̀yin bàbá mi ẹ ṣé jàre bàbá mi ẹ ṣé ohun tẹ́ gbé fún mi ó kì mí láyà léni ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin ládéládé tẹ́ ń wò mí mo mọ̀ gbogbo yín lẹ wà ń bẹ̀ torí ẹ máa ń fix kíní yín sí orí TV fún gbogbo community gbogbo yín lẹ ń gbọ́ mi gbogbo ẹ̀yin ládéládé Ọlọ́fin mo bẹ̀ gbogbo yín àti gbogbo ẹ̀yin baálẹ̀ pátápátá ẹ má sọ pé ó dìgbà kan kẹ́ tó pé àwọn èèyàn jókòó pé ẹ máa sọ ìtàn fún wọn ṣèbẹ́ gbọ́ nínú ọ̀rọ̀ ìṣẹ́jú méjì tí bàbá sọ
project tó wà lọ́nà fún wọn nìyẹn. Láti ṣe láti sọ ìtàn nípa Àwórì, ṣùgbọ́n adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run a gba ìwé láti onírúurú ọ̀nà láti ọwọ́ àwọn èrò tó pọ̀ jaburata a gbàwé láti ọ̀dọ̀ Ogun State. The Ogun State Governor, Prince Dapo Abiodun, yesterday expressed his condolences to the people of ISHERI, OLOFIN and entire Awori land on the demise of His Royal Majesty Oba Nuruddin Adebowale ADEKANBI. Governor Abiodun described the death of the first-class monarchy as a loss of monumental proportion to Awori land, the traditional institution in the state and nation. Oba Adebowale was a true statesman who served his people with distinction. He was also very accommodating, and his town became a melting point for all Nigerians and foreigners during his reign. The governor stated. His peaceful, gentlemanly, and statesmanly approach to the issues will also be missed at the Egba Traditional Council and the State Council of Obas and Chiefs, to which he belonged, he added. Abiodun said his government will surely miss his counsel, maturity, and interventions on issues concerning his people. While recalling that Oba Adebowale ruled with compassion, fear of God, and wisdom, the governor conveyed his deepest sympathy to the people of ISHERI, OLOFIN, and Awori land, offering a prayer that the exemplary leadership, candor, and progressive works of Kabiyesi Olofin Ademola be enough consolation for all ISHERI, OLOFIN, and Awori sons and daughters. Governor Abiodun prayed that the Almighty Allah forgive him his mortal sins, and grant him Al-Jannah Firdaus. He also prayed for grace for his immediate family members, chiefs, brothers, obas in Awori land and the state to bear the irreparable loss. He signed, Kunle Shomorin, Chief Press Secretary to Governor Dapo Abiodun. Senator Amosu mourns passage of His Royal Majesty Oba Nuruddin Adebowale Olofin of ISHERI. The senator representing Ogun State Senatorial District, Senator Ibikunle Amosu, CON-FCA, commiserates with the Egba Traditional Council, the people of Ifo local government area of Ogun State, and in particular the entire people of ISHERI Olofin on the passage of His Royal Highness Oba Nuruddin Adebowale the Olofin of ISHERI. Senator Amosu describes Oba Nuruddin Adebowale as a royal father with dignity and fearless defender of the interests of his subjects and the people in general. Kabiyesi supported governments, the developmental effort through useful advice on government programs throughout his reign. He was frank in his submissions at various fora and highly committed to the welfare of the people in his domain. Senator Amosu believes that the demise of
Oba Nuruddin Adebowale has created a great vacuum in the Egba Traditional Council. He prays that Almighty God will grant him eternal rest and give his people the fortitude to bear the demise. Isai Bola Adeyemi, Senator Amosu, Media Aid. The exit of a Colossus. It is very sad and heart-rendering that the great monarchy, His Royal Majesty Oba Alhaji Nuruddin Adekanbi Adebowale, the Olofin of ISHERI Imole, Arole Adimula Olofin Ogunfunminire, that I met and interacted with at Muna, Saudi Arabia in 2005 has joined his ancestors. My interaction with him portrayed the revered soft-spoken monarchy as God-fearing, humble, amiable, easygoing, and indeed an embodiment of simplicity of the highest order. For every discourse, he had answers at his fingertips. So intelligent and highly proactive in thinking. Yes, that was my father. He was one of the rare, dignified, and consummate custodians of Yoruba traditional values and morals. There is no gainsaying that Kabiyesi lived a purposeful life and was highly courageous. In short, a royal enigma that was forthright and highly principled had transited gloriously to the ancestral celestial realm. May the Almighty Allah ﷺ forgives his sins and as well rewards him with Al-Jannat Firdaus as his final place at his final place of abode. We further commit his wives and children unto the care, O Lord of succor, coupled with comfort and blessings upon his immediate and larger families, particularly the AWORI people across the globe, on the demise of the royal enigma and one of the vibrant and colorful monarchies of our time. It's the end of an era. Aláyélúwà Kábíyèsí o, he signed Prince Alagbe Kabir Ọláwálé. Ọba Màpárá, good night Bàbá Onínúure. Ọba Nuruddin Adebowale Adekanbi Olúbíyì ìkejì, àrólé Ọlọ́fin Ògúnfúnminírè Àdìmúlà ti gbogbo ilẹ̀ Àwórì. Erinwó àjànàkú ṣubú kò lè dìde, ẹja ńlá lọ lómi, erin ṣubú kò lè rìn mọ́. Bàbá mi ọmọ Oṣù Àkẹsán ìlérí ọmọ Olúńlá, ọmọ ọlọ́kọ̀ nílé ìṣẹ́rí mọ́lé, ọmọ irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́. Ẹ ṣé ẹ kú àdúró tì mí nínú ẹbí Odò Àró tìlú Òkè Àró Màpárá. Ọba Nuru gbìyànjú, ó mú mi dé ilẹ̀ ìlérí, ṣùgbọ́n kò dúró jẹ oúnjẹ ibẹ̀. Ó ṣiṣẹ́ sílẹ̀ fún ẹlòmíràn jẹ. Ó fi mí jẹ baálẹ̀ Màpárá ní 23/3/2005. Bàbá dúró tì mí. Wọ́n ṣe wàhálà ti kóòtù ni mo fẹ́ sọ ni, tàbí ti wàhálà àwọn tí wọ́n ń bá wa du ilẹ̀.
Pẹ̀lú agbára wọn àti àtìlẹ́yìn Olódùmarè, mo borí gbogbo ẹjọ́ tí mo ṣe ní kóòtù pátápátá pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́fin. Gbogbo ẹjọ́ náà jẹ́ 12 tí mo sì borí gbogbo wọn pátápátá. Lẹ́yìn ọdún 14 14 years, bàbá sọ mí di ọba aládé lórí. Bàbá mi òṣìṣẹ́ sílẹ̀ nílùú Màpárá láì dúró jẹ èrè ibẹ̀. Àwa fẹ́ ọ, Olódùmarè fẹ́ bàbá jù wá lọ. Ọlọ́run bá wa fi ọ̀run kẹ́ bàbá mi, ọba Nurudini Adébọ̀wálé Adékànbí Ọlọ́fin Àdìmúlà Àwórì tilé toko sunre o. Ogun State House of Assembly Minority Leader Membership representing Ifo 2 State Constituency Honorary Ganiu Alani Oyedeji GOCO mourns the transition of the Olofin of ISHERI Oba Nurudini Adébọ̀wálé the Adimula of Awori land. Kábíyèsí was father to all, a peace-loving man whose reign provided effective leadership worthy of emulation by all. His service to the state will remain an enduring legacy. Adieu, Kábíyèsí Olofin of ISHERI, the Adimula of Awori land. Oba Adébọ̀wálé, Awori lost an icon, says Jando. The Association of His Royal Majesty Oba Nurudini Adékànbí Adébọ̀wálé, the King of ISHERI Kingdom of Lagos State, has been described as a great loss to the Awori and Lagosians at large. The king, who played a major role in preserving the rich culture of ISHERI Olofin, joined his ancestors on Monday, according to the release by the royal family. Grieved by the demise of the king, the late visionary of Team Jando, Mr. Abdul Aziz Olajide Adediran, said Oba Adewale was an icon of exemplary courage and conduct, who sustained the dignity of the average Awori indigents. The great descendants of OGUNFUNMINIRE stood tall to fight for his people towards ensuring that they gain their rightful place in the society, he exclaimed. Royal condolences from Igaolu of Agboyi land, Agboyi Ketu LCDA Koshofe local government area, Lagos State. The Olu Agboyi in Council and the entire good people of Agboyi Kingdom extend our heartfelt condolences to the sons and daughters of ISHERI Olofin and Awori land at large on the demise of our royal father, His Royal Majesty Oba Nurudini Adékànbí Adébọ̀wálé. His name is Adébọ̀wálé Adékànbí OLUBIYI Kejì, the Arole Olofin Ògúnfúnminírè of ISHERI Mole and Adimula of Awori land. His death came as a great shock and no doubt a monumental loss to us all. Kábíyèsí was an exemplary leader, a rally point for all and sundry, regardless of their ethnic affiliations. Also, he was keenly committed to the unifying all sons and daughters of Awori land, not to talk of his compassion, down to earthiness and benevolence. We will greatly miss him. Having accepted that death is an inevitable hallmark of human existence, the lesson therein for us all is to lead purposeful life and continue to sustain his legacy. I pray that the good Lord grants us the fortitude to bear this irreplaceable
loss. Sunre Àrólé Ògúnfúnminire Àṣẹ̀ǹtẹ̀dùmàrè is signed Ọba MAO Ọ̀ládégà Olú of Agboyi Land, Agboyi Ketu LCDA. Gèlè ìyá Àwórì ni mo rúwé o, ẹ má wo bẹ́ẹ̀ o, gèlè ọmọ olókùn ni. The ISHERI Progressive Coalition, their motto is Pursuit of AWORI Glory. Commiserate with the ISHERI indigents in particular and AWORI nation in general on the demise of our monarchy, His Royal Majesty Ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí Olúbíyì Kejì, the Àrólé Olófin Ògúnfúnminire of ISHERI Olófin, and Àdìmúlà of Àwórì Kingdoms, Bàbá wa Sunre o. Ṣé mọ̀ pé mo sọ wípé gbogbo bóníkálùkù bá ṣe mọ̀, gbogbo ijó tó níkálùkù bá mọ̀ jó ní kẹjẹ́ ká ṣe kí ni ká máa jó lọ lẹ́sẹ̀ ara wa. Àwọn bàbá mi kan wà tí wọ́n tún fi àwọn oríṣiríṣi ohun ránṣẹ́. Ó pọ̀ rápẹ́tẹ́, ó pọ̀ jaburata, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka méjì mẹ́ta nínú ẹ̀. Eléyìí wá láti ọ̀dọ̀ His Royal Highness Ọba Adédayọ̀ Shylon Ṣógbòlú I, ilé mo bá dé agbọ́tẹ̀wọlẹ̀ Àgbàdo Àwórì Kingdom, he wrote. Just 2 weeks ago, ẹ jẹ́ ká ṣe rere kí a sì máa dáríjì ara wa gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń dáríjì àwa náà. Else kí làbá máa wí? Àwórì nation for you, with his sudden death because he had sacrificed his life for Àwórì's unity. It's not easy at all. Definitely, we shall overcome our enemies to overcome our general pursuit soon. That's Ògúnfúnminire. For you, we are winning the battle. He will be happy wherever he is if we achieve the goal. I believe in my mind he is presently working and had tabled that to his ancestors that will intervene, his ancestors that will intervene to overcome our enemies towards achieving our goals. Baba had surrendered his life to achieve this. I'm therefore calling on all Àwórì Obas to be more united and pursue this agenda to a logical conclusion, regardless of the demise of Ọba Adékànbí. He is working on that with his ancestors. Hence, he surrendered his life to achieve this. Or, who can do this among us? Ọba. Ṣèráyé. Ẹ jẹ́ kí n tún mú ti bàbá mi kan bí a lè ká gbogbo ẹ̀ torí pé ta bá ní pé ká bẹ̀rẹ̀ sí ní kà wọ́n níkọ̀ọ̀kan. Ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́, ó sì gún rẹpẹtẹ ká tó wá lọ sí ẹ jẹ́ kí n ka ti ọ̀kan nínú àwọn bàbá mi. Death of Ọba Nurudeen Adékànbí, a colossal loss to Àwórì Kingdom. Ọba Ojúgbélẹ̀. Ọba Ojúgbélẹ̀ wrote, one of the foremost traditional rulers in Àwórì Kingdom, Ọba Samuel Olúfẹ́mi Ojúgbélẹ̀, the Onílògbò of Ìlógbò, Àwòso, Ogun State, has described the death of Olófin of ISHERI, Ogun State, Ọba Nurudeen Adékànbí, as a great loss to the entire Àwórì Kingdom. Late Ọba Adékànbí Kábíyèsí disclosed this in his condolence message to the family of the departed monarchy, the people of ISHERI Olófin and the entire Àwórì Kingdom.
He said the news of his death came to him as a big shock and blow to the communal struggle of AWORI emancipation. Oba Ojugbele said, AWORI have lost yet another dogged fighter. Faithful ally, brave, courageous, and patriotic AWORI Oba. The royal father advised the family, the ISHERI OLOFIN community, and the entirety of AWORI not to be sorrowful because Oba ADEKANBI has played his good part and gone. Oba ADEKANBI has played his role and he has gone. It is for us that is left behind to continue. Ṣẹ̀gbọ́ okùsọ̀wọ́ èmi àti yín bó ṣe re wàá bá bó ṣe re wàá bá ìgbẹ̀yìn ló ń dolóku àdá. Eriwo His Imperial Majesty Ọba Nurudeen ADEKANBI talẹni tó kọ eléyìí ẹ jẹ́ kí n wò. Olúàgbòyí, I think I've read it already. Yeah, they sent it to me twice. And I copied it twice. Sorry about that. I have so many. I don't know if we are going to continue reading all these messages. It's just too many. It's just too many. If I have to continue, we are not going to finish in the next 3, 4, 5 hours. But let me see this governor's own. The special advisor to the governor on women affairs, Honorable Adijat Adeleye Oladapo, has expressed shock over the demise of the Olofin Adimula of ISHERI Olofin of ISHERI AWORI land, Oba Nurudeen Adebowale ADEKANBI, describing him as an uncommon royal father who used his throne to transform the lives of his people and his community during his lifetime. Honorary Adijat, in a personal signed statement, said the monarchy was a repertoire of superb wisdom, knowledge, and understanding, who reflected maturity in the ruin of his cosmopolitan domain. According to the governor's aide, for us in Ifo, Oba Olofin Adimula was one Oba that effectively blended the ancient cultures of our people with modernity in order to positively impact the lives of our people and community, while urging that we all take solace in the worthy life that the late monarchy lived. May I use this opportunity to extend my sincere condolences to the royal family, the good people of ISHERI OLOFIN Ifo local government, and the state as a whole. I pray that the Almighty God grant us all the fortitude to bear this irreparable loss. Amen. Letter from governors, from State House. Too many. And some very, very tiny. Well, but I'll manage to read it, because if I don't read it, I don't want it to cause any paka. Letter of condolence. My heart aches with a profound sense of grief and loss over the transition of His Royal Majesty Oba Nurudeen ADEKANBI, the Olofin of ISHERI AWORI land, who joined his forefathers on the 21st September 2020. It was on the
28th, not 21st, sir. No doubt Kabiyesi's death has created a big vacuum in the traditional institution, as he was one of the uncommon custodian of Yoruba culture heritage. His meritorious service to Awori nation and the traditional institution will remain an enduring legacy. I pray that Almighty God repose the soul of Oba ADEKANBI and grants the people of ISHERI OLOFIN, the OLOFIN royal family, the fortitude to bear the irreparable loss. Kindly accept my heartfelt condolences on behalf of the entire Ota Awori people, Obas, chiefs, leaders, and residents of Ota in Ado Odo / Ota local government area, Ogun State. Peace profound. Erinwo, signed Oba Adeyemi Olota of Ota. We received from Ministry of Environment as well. Press release. Ogun State resume monthly. Hey, ta ló send eléyìí sí mi? Kí ló kàn mí pẹ̀lú yẹn? Kí ló kàn mí pẹ̀lú press release? Condolence message from Austin Nike Intellectual School, I think. The entire staff and public and pupils of Austin Nike Intellectual School, ISHERI OLOFIN, Ogun State, write to commiserate with you over the death of our King, His Royal Majesty, Oba Nuruddin Adebowale Adekanbi, the Olofin of ISHERI, who passed on at the time he was needed most. We do know that you are all those that mourn him today. We do know that you and all those that mourn him today must be feeling severe pain, you telling me, of his death, particularly when you remember that his fatherly warmth and care will no longer be. When you know the care will no longer be there. It might be no, because it's I have to wave it around to be, but to be able to read it. We urge you to take solace in the fact that life and death are in the hand of Almighty God, who is so pleased to call him to rest now. Yes, we pray our good Lord to grant you the fortitude and courage to bear this irreparable loss, and as well grant the soul of the departed rest in his kingdom. Take heart. Signed, Mr. Emenike, the principal of the school. As you can see, we have so many. I just want to plead with all of you. You know, it's not easy for me to be reading this, and I'm trying my best as well. The management and staff of Staunch Global International Communications publisher, Voice of Awori, commiserate with Olofin of ISHERI Council, ADEKANBI family, and vast majority of Awori indigents on the colossal passage of our highly revered monarchy. God bless you all. Thank you. So many. I just can't thank all of you enough. Thank you for your love and everything. Now we are going to listen to one or two more songs. Then we are going to go to the tribute of Baba himself now.
Jamiu Oduso, the Olula of ISHERI. Ọmọ ọlọ́fẹ́ àjáyé ló kúkú ń ṣe ọmọ ìwájú ọlọ́kọ̀ tí ń sọ fún ọmọ ẹ̀yìn kùlé ọlọ́kọ̀ ọmọ aṣojú gbára lẹ̀kẹ̀ ǹlẹ́ ọmọ ọlọ́kọ̀ dídà yẹbẹyẹbẹ lójú omi ọmọ káfọ́ pàwà káfàjẹwà kádúndọ́gbánu kádàjẹnu káfọ́ gẹ́gẹ́gẹ́dẹ́ ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rìmọ́dé ọmọ arúgbó nílé ìsálẹ̀ yìí ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Àkókò ògbójú ọdẹ apá irin ọ̀gángan gírí òògùn àrọ̀nìrógún mọ́tìdí ọkùnrin tọkùnrin ẹ̀ǹlẹ́ ọmọ aládé jìnwìnjìnwìn ilẹ̀kẹ̀. Ẹ̀lẹ́ ọmọ Àwórì ọmọ egungun létí iwájú pátá títí wakọ̀ nílé ìṣẹ́rin ọmọ Ògúnfúnminírè ní Èyí akódàn àkókò balẹ̀ tó kókó tó gbajú yàgò yàjò ọdẹ apẹ̀rin ọ̀gángan gírí òògùn òrùlé yá tó gbé orí àjà yá ìjù ọmọ Àwórì gbogbo ó fi gbóṣèlé ó fi ọ̀dà sí ọ̀nà. Ẹ̀lẹ́ gbogbo Àwórì ọ̀pá mọ́rọ́gbó alúmọ̀yẹ̀gẹ̀dẹ̀ alálẹ̀ ilẹ̀ àwẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀yà ayé ojú ìdínà ibi ọ̀padà ọ̀mì nípa ẹ̀sìn ni ọmọ Àwórì. Táníṣẹ́ ìgbélé ń kojú di ìjọ ọ̀gá ọmọ ọdẹ afẹ́ ìlẹ̀jà. Ó fi ìkójú yọjú ọ̀tá ó fi kó ìkójú yọjú àwọn ẹni bí ó jàre ohun òbí ìdẹ́jọ́ ilé ìdẹ́jọ́ oko ẹ̀ǹlẹ́ gbogbo ọmọ Àwórì. Ìdẹ́jọ́ ilé lámọ̀ sáwọn ọmọ Àjàyí ọmọdé wa fi níjọ́ síjọ́sí ìdẹ́jọ́ oko lámọ̀ láwọn ọmọ Akẹ̀sán nílé bàbá ẹ̀yìn ọmọ egungun létí iwájú gbọ́ta mọ́rọ́gbó ètò. Àrékè ilé lódì ìgbẹ̀mọ́ orílẹ̀ lóde òní ẹ̀bá ògùn jọ́sí ní àmọ̀ sí bàràkù ìgbọ́ ọ̀tá mọ́rọ́gbó ìlàmọ̀ sórùkú oníkálukú tó ní bá a ṣe ń tu gbogbo wọn nílé wọn Àwórì ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọlọ́kọ̀dá lówó dé ilé kí ní dọ́kọ̀ lóṣù èmi ní dọ́kọ̀ lówó dé ilé àti orí Àkẹ̀sán ní dọ́kọ̀ káàkiri yé ti jẹ́ náà tọ́lẹ̀jọ́ rí Àkẹ̀sán ní dọ́kọ̀ káàkiri wọ́n yé gbowó ọkọ̀ lọ́wọ́sù wọ́n ní gbowó ọkọ̀ l'Àkẹ̀sán èèyàn tó bá gbowó ọkọ̀ lọ́wọ́sù tó gbowó ọkọ̀ l'Àkẹ̀sán àdìmọ̀ pẹ́tọ̀ wá kọ́tọ̀ padà ìyàgọ̀ lọ́dẹ Àkẹ̀sán lẹ́jọ́ máa bẹ̀ ní omi rẹ̀ mo fi gbàdó òjò ayé olúbo òjògbó fọjọ́ ń pé mo jọ lọ́fàdà nínú nǹkan ìrọ̀pá mi lójú ìmòrò ọ̀pọ̀rọ̀ kan mo mọ̀ ní ìgbàlẹ̀. Ariwo That one is from OBA elect Prince Oduse Olula of ISHERI. Okay, God bless you, sir. Thank you very much. Ẹ jẹ́ ká gbọ́ orin díẹ̀ fún àwọn ọ̀dẹ̀jọ́ náà torí ìkọ̀kọ̀ náà jọ ní gbogbo wa. Olóyè kó gbogbo yín mo kí gbogbo olùmẹ̀gbọ́n ọba Àjàyí gbogbo olùwàgọ́ta bóyá tí mo dílẹ̀ tán mo lè lé onítẹ̀mọ́ onítọ̀ọ́lẹ́ mo tún yà kí Oníkòyí mo tún yà kí Onítànà mo tún yà kí Ọba Níkòró mo tún yà kí. Ètò ìwàṣẹ mọ́tún yàgì, onílẹ̀ gbálẹ̀ mọ́tún yàgì, olórogún mọ́tún yàgì, mo lọ kéré kan mo lọ tí kò sọ. Mo bá ròmù rẹ kí tó ré kọjá, ètò òdìbò mo ti yà níbẹ̀. Mo kélé gùsì, mo yà kọjọ́ rà pé mo tún dọ́tọ̀. Bàbá oníṣìwò mo tún yàgì, mo lọ sírù mo tún lọ kábíọ́dún. Lóye mọ́kànlá nídẹ́jọ́, àwọn olóyè mọ́kànlá.
wá. Ìdájọ́ ni. Olóyè Onítìwó. Ìdájọ́ ni. Olóyè Ọjọ́ra. Ìdájọ́ ni. Olóyè gbogbo àwọn ọmọ màmá Àjàyí tí wọ́n bí sí Ìdó àwọn ní Ìdẹ́jọ orúkọ wọn ni wọ́n dá lẹ́kọ̀ọ̀kan yẹn. Àwọn bí Onítànà. Ìdájọ́ ni. Olóyè Onírù. Ìdájọ́ ni. Olóyè Elégùṣì. Ìdájọ́ ni. Ìdájọ́ ni ó wájọ́ máa lò ga ìgbà ìgbà ó wájọ́ máa lò ga. Àbí Olúwa wájọ́ máa lò ga ìgbà ó wájọ́ máa lò ga. Olúwa sáyìn sọ̀rọ̀ mi. Wájọ́ máa lò ga. Ọ̀gá ìgbà ó wájọ́ máa lò ga. Lágbára àwọn ìyá wa. Wájọ́ máa lò ga. Ọ̀gá ìgbà ó wájọ́ máa lò ga. Ẹ wá pa fún wa o. Òfin náà máa ẹ wá pa fún wa o. Òfin náà. Ajé kò láṣẹ nu mẹ́rin. Òfin náà. Àjọbẹ̀ láfọwọ́ lògbó. Òfin náà. Òkú rẹ̀ ní orògùn. Òfin náà. Ẹ wá pa fún wa. Òfin náà. Ẹ wá pa fún wa. Òfin bẹ́ẹ̀ ni àwọn Ìdẹ́jọ nìyẹn àgbọ́dọ̀ ṣe àlè ṣe ká má dọ́dọ̀ tiwọn náà torí gbogbo wa náà lájọ ń ṣe kí ni àjọ ń ṣe lédè lẹ́yìn bàbá wa ọmọ bàbá ni gbogbo wa àti Ìdẹ́jọ àtàwọn tí Ìṣẹ̀rí Ọlọ́fin ọmọ bàbá ni wá màmá ni òpin wá sí méjì ṣùgbọ́n ọmọ ìyá náà ni wá àníjọmọ ìyá Haúsá láṣẹ Ìdùmarè gbogbo wa náà pátápátá lájọ ṣe kí ni lájọ ṣe lédè lẹ́yìn bàbá. Mo fẹ́ lọ sí orí àwọn ọ̀rọ̀ tí bàbá àwọn nǹkan nípa ìṣọ̀kan Àwórì ló ṣe pàtàkì oníkajẹ́kájọ mú rọrùn ilẹ̀ Yorùbá mo rírun wọn ọ̀nìrìṣà òun lólórí ọba Yorùbá Ìjẹ̀bú gbà kó Àwùjalẹ̀ òun lólórí ọba ilẹ̀ Ìjẹ̀bú Ẹ̀gbá gbà pé Aláké òun lólórí ọba Ẹ̀gbá Rẹ́mọ gbà pé Àkárìgbò òun lólórí ọba ilẹ̀ Rẹ́mọ kìtìmíṣà Àwórì tómi tó lójú pọ̀. bẹ́ẹ̀ni kí ló ń ṣe Àwórì tómi tí wọn ò lójú kan gbogbo ohun tí bàbá ń jà fún nìyẹn jẹ́ ká wá lọ wo gbogbo ìrìn àjò bàbá láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tí wọ́n dé tí wọ́n fi dúró sílé ní ẹ má tún fi nǹkan kan ránṣẹ́ sí mi mọ́ ẹ má fi nǹkan kan ránṣẹ́ sí mi mọ́ ẹ ṣe mò ń rí gbogbo ẹ̀ pátápátá ẹ ṣe àwọn ti fọ̀tù gbogbo wọn náà ni wọ́n ti wà ní Ìṣẹ̀rí Ọlọ́fin báyìí ẹ ṣe gbogbo ẹ̀ náà ni kò gbogbo ẹ̀ náà kọ́ la lè kà àwọn kan náà tún ṣẹ̀fẹ́ lé èèpà àrọ́wọ́ yín ẹ ṣeun gan ni ẹ̀yin ti Ifọ̀ local government adúpẹ́ pẹ́ òkun ẹ ṣeun àrí ìwé tí ẹ kọ tí ẹ fi bá wa ṣe ìkẹ́dùn fún bàbá wa Nurudeen mo ṣe máa rí lè kà báyìí aṣáàtì ẹ má bínú bọ́n ṣe fi kíní yẹn ránṣẹ́ kò hàn dáadáa ẹ má bínú ṣùgbọ́n gbogbo yín pátápátá ẹ dáríjì mí àṣàmọ̀ pé láti Ifọ̀ ló ti wá Ifọ̀ local government ibẹ̀ ló ti wá ẹ ṣé gan ni àní firú ẹ̀san fún yín padà láṣẹ Ìdùmarè ọdún àjìnà síra gbogbo wa pátápátá la máa gbẹ̀yìn àwọn arúgbó wa máa fọwọ́ páwú a máa ṣe kíni a máa fèrègì jóbi Ifọ̀ 2 state constituency àwọn ni wọ́n kọ ìwé yẹn ṣùgbọ́n orúkọ ẹni tó kọ àwọn dẹ̀ ya fọ́tò rẹpẹtẹ tẹlifóònù mi lẹ́yìn òkú bàbá yìí ẹ ṣáà ra tẹlifóònù ránṣẹ́ sí mi torí ẹ ti jẹ́ kí orí tẹlifóònù mi kó ṣe kí ni kó hó yáyáyá àdúpẹ́ lọ́dọ̀ Olódùmarè ọmọ olókùn náà ni ẹni ńlá ló ń ṣe nǹkan ńlá òkú bàbá mi ni mò ń sìn bí tẹlifóònù bá tiẹ̀ wọná lórí ẹ̀ déédéé ló ṣe àtúnrí ìwé kan eléyìí náà gbà reference the minds of Olofin Ìṣẹ̀rí His Royal Highness bla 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 ẹ ṣé àdúpẹ́ Ministry of Local Government and Chieftaincy mi gbọ́dọ̀ má kélé ìbò tó ti kéré Chieftaincy Affairs wow ẹ ṣe wá ń fi gbogbo ẹ̀ ránṣẹ́ sí mi ń sìn yín ẹ̀ ṣàánú ajé I received the report of the demise of Kábíyèsí bla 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 ẹ ṣé gan ni àdúpẹ́ lọ́wọ́ yín àdúpẹ́
Honorable Afolabi Afuape, Honorary Commissioner, ẹ ṣé gan ni àdúpẹ́ gbogbo yín pátápátá la dúpẹ́ lọ́wọ́ yín, ní fi eléyìí gbà ní kúkú òjijì láṣẹ Èdùmàrè, ẹ ṣeun gan ni mo dúpẹ́, ẹ kú àdúró tì mí, ẹ kú ìnáwó sí mi, ẹ kú ìké sí mi, ẹ kú gbogbo bó ṣe lè dá tí ẹ ń bá mi gbèrò, mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ pẹ́ òkun. A wá fẹ́ lọ sí ìrìn àjò bàbá wa, a fẹ́ lọ sí orí ìrìn àjò bàbá, gbogbo ohun táwọn náà ṣe ẹ wò àṣẹ o àṣẹ o àṣẹ o bàbá mi ẹ ṣé o Lètìṣẹ́rí Ọlọ́fin Sùrájò Afọlábí ẹ ṣé o Ìṣọ̀sọ́yìn ẹ ṣé o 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 àṣẹ o àṣẹ o àṣẹ o àṣẹ o ilé ẹnìkọ̀ọ̀kan nínú wa ò ní bàjẹ́ o ayé wa máa gúnrégé o ànírà tẹ̀yìnkù àwọn arúgbó ilé wa ló máa sùn làwa àwọn ọmọ a máa kẹ́ wọn a máa gẹ̀ wọ́n a máa kú lọ́fíńdà sọ́tún sòsì a máa jẹ màálù a máa jẹ panla wọn wà ní kú láì jẹ́ pé wọ́n sìn wá dé ibi tá a fẹ́ ṣe rí ikú yìí ò ṣe dáadáa yéè nǹkan bà mí o nǹkan bà mí o ṣùgbọ́n as a Christian I have to be strong. I believe in God. Gbogbo ohun tí Olúwa bá ṣe dáradára ni bẹ́ẹ̀ yóò ṣe ìmíràn ṣe ìtọ́jà ló máa ṣẹlẹ̀ sẹ́mi àtẹ̀yìn kòró ó ṣiṣẹ́ gan ni o mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè àmọ́ ohun tó fi ṣe Olúwa ṣeun ẹlẹ́yìn ò ní síwájú láṣẹ Èdùmàrè coronavirus nǹkan bá mi o dúpẹ́ nǹkan bá mi ṣùgbọ́n lábẹ́ bó tilẹ̀ hùn kó rí Olúwa ṣeun náà la máa sọ àbí kí la fẹ́ sọ wrong place ni mo wà jàre mo ṣáà ti ń wà látẹ̀kọ́ ibi tí mo fẹ́ lọ nìyẹn nǹkan ṣẹlẹ̀ o something hit me àbí akódàn olóyè something hit us ó hit us seriously tó Olúwa ṣeun so ẹ jẹ́ ká wá ṣe kí ni ká wá farabalẹ̀ ká gbọ́ díẹ̀ nínú ìrìn àjò bàbá wa ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́ ìwọ̀nba tí a fẹ́ sọ nípa ìrìn àjò bàbá wa títí tí wọ́n fi di ẹni tí wọ́n máa ṣe kí ni tí wọ́n máa lọ bá àwọn tí wọ́n fi lọ bá àwọn bàbá nǹkan ṣe mí Olúwa o nǹkan ṣẹlẹ̀ but it is well. Olúwa. Àkódàn nǹkan ṣẹlẹ̀ àwáyàwá lè yóò di la mọ́ ikú yìí bà wá pọ̀ yé ó ga jù. His Royal Majesty Olofin Nurudeen Adebowale Adekanbi OLUBIYI Kejì, the progenitor of AWORI land, 17th April 2004 to 20 September 2020. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀dọ̀ ẹ̀ láti wọ Ọlọ́run, ọ̀dọ̀ ẹ̀ náà la máa padà sí.
Olofin Nuruddin Adebowale Adekanbi OLUBIYI II was installed as the 19th Olofin of ISHERI from the OLUBIYI Akinlolu Railing House on the 17th September 2004. Was it September? No, 17th April 2004. Sorry about that. After the exit of Olofin Ganiu Eniadenwa Obatola Onigbaenkule Keji, Oba Nuruddin Adebowale Adekanbi emerged in Lagos political scene, which he dominated so powerfully in the Second Republic. He worked tirelessly for the victory of the Unity Party of Nigeria, UPN, on the emergency of the administration of Alhaji Lateef Jakonde between 1979 to 1983. He was the arrowhead of UPN's domination of the Ikeja division, Koshofe local government. An energetic, extremely intelligent young man, privileged to create and named Koshofe as a local government. He later contested for councillor under UPN, but due to join us or have it your way, his ticket was diverted to someone else in the military administration. He was committed and dedicated party man, starting from UPN, SDP, AD to PDP of today. He was a committed and dedicated party man, starting from UPN, SDP, AD and PDP. He maintained his political records clean all through. He also played a pivotal leadership role along with Senator Adeseye Ogunlewe and some prominent people in PDP in Lagos and Nigeria at large, before he was chosen as a king in ISHERI Olofin, Ogun State. Oba Adebowale empowered the ISHERites. The importance of good and sound standard education, at least to the university level, if not a PhD holder, as the only way to liberate ISHERI Olofin's youth from the shackles of oppressions of any form. Oba Adekanbi was unique in all spheres of life. He was endowed with historical knowledge, warm, friendly, accommodating, attentive, caring, supportive, jovial, and very blunt to a fault, as he doesn't know how to pretend and judge his ISHERites misunderstandings without prejudice, but in fear of God. His warmth and open spirit attracted varieties of companies to ISHERI Olofin, like Channel TV station, the Nigerian Tulip International School, Gap Bridge International College, Ogun State Properties and Investment Corporation, OPIC, many oil companies, school, Lasena companies, but to mention few. Oba Adekanbi granted the approval for the establishment of the popular Kara cattle markets along the Lagos-Ibadan Expressway. Till today, the markets, amongst other markets, are still waxing stronger.
Olofin Adebowale spent all his years on the throne fighting for the unity of all Aworis. In 2006, upon his return from Hajj, he raised his voice for the creation of Awori Traditional Council from the then government, with follow-up in 2010 and 2014 till his last breath on the 20th September 2020, making total good 14 years of fighting, of demanding liberation from Nigerian governments. I'm using this opportunity as an AWC, an ISHERI, Omobabirin, Tawakalitu, Omotadeshe, Obatula, Onigbakule, Onigbaenkule Keji. I'm pleading to all people concerned, to everyone in government, starting from Governor Dapo Abiodun and others, that you use your good offices to grant my father's wish to his people, the Isherites. I'm talking of our traditional, Awori Traditional Council should be given to ISHERI OLOFIN, because seeking for something not for himself but for his people, and fought for it for over 14 years, until date nothing is done. That is not fair at all. It's not fair. It's not fair at all. And now I'm reaching out to all you in governments. I don't know the offices, but I know of Dapo Abiodun of Ogun State. I know of Baba of Egba, Alake of Egba land. I'll plead as AWC, Omobabirin of ISHERI OLOFIN, that you use your good offices and spirit of God, and you should not let my father's struggle and death go in vain. 14 years of demanding liberty. We are old enough to have our own traditional council as Awori. Thank you for granting my request in advance. Oba Nuruddin Adebowale ADEKANBI drew the Olofin's stool closer to the PDP government led by Otunba Gbenga Daniel. You see, he worked with so many of you before even becoming the king. And you know that he has every right as the father of all Aworis, and ISHERI OLOFIN being the base by our great father, OLOFIN OGUNFUNMINIRE. He's been struggling. He worked with you people. I think, and what he's asking for is not, well, you can call it a favor, but it's not a favor per se, it's his rights. But you are sitting on it, and
I'm just pleading that you use your good offices not to let his struggle for this particular liberty elude us, the Isherites. We, the Isherites, we've grown up, we are matured, and we can handle it. Already, we are the parents. Thank you once again. Oba Nuruddin Adebowale Adekanbi drew the Olofin stool closer to the PDP governor led by Otunba Gbenga Daniel, the former executive governor of Ogun State, to transform ISHERI Olofin and his subjects. You see, everything is demanding is for his people, for his subjects, not for his own personal family, not for his own immediate family, not we, his children, but for all his children, all the subjects. He made the stool as second-class status and got it upgraded to first class during the tenure of Otunba Gbenga Daniel. He also installed 30 baales and upgraded four to king, to the seat of King Obas, Olojodu of Ojodu, Alakute of Akute, Alajuwon of Ajuwon, and Onigoun of Goun. Oba Adekanbi won different cases and also involved in different cases against people that are against AWORI communities worldwide. He was a life builder, a nobleman to the core. He spent his time to empower his subjects. The importance of soaring higher in life. He believed so much in self-worth, which requires thinking straight and aiming high in all honesty, and means of healing the land from wants. Because if you heal the land that you live in from wants, if you acquire what you need, then there will not be famine in the land. There will not be wanting in your community. He did not encourage Yahoo boys. He did not encourage Yahoo boys. He did not encourage Olegba. No nonsense Agbero. If ISHERI Olofin is so peaceful. ISHERI Olofin, and I'm so proud to be an Isherite. In his words, if you have a sound education, you have everything, because your mates, your friends, and anyone, no one can ride you. He transformed different people's lives positively. That was my father. He's so bold. I got that from him. We are bold to a fault, but we are straightforward. He also upgraded Oba Onimakbara, which we heard him talking on the voice message. I really felt so down for Oba Makbara. I think I have to visit him when I go to Nigeria. Alagbasorajo ejo fún mi ní nọ́mbà wọn. Oba Adekanbi OLUBIYI the second, Arole Ogunfunminire,
was a corporate and decent royal father, an excellent leader, a leader of all leaders, the Arole Ogunfunminire, and the generalismo of politics both in Lagos and Ogun states. He was an ally of irreplaceable value, a master of the game, generous in spirit and materials. His charisma is so intoxicating, thus able to connect with the people freely. He was a devoted Muslim. We are all missing him. ADEKANBI, he passed on to the great beyond on September 20th, 2020, aged 71. May Allah sallallahu alayhi wasallam, salatu wasalam, forgive all his shortcomings. I'm proving my Arabic. May Mother Earth be gentle with his remains and grant him Al-Jannatul Firdaus. Amina. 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 Kúlú Allahu mẹ́ta. Bismillah mẹ́ta. Kúlú Allahu mẹ́ta fún bàbá wa tó sùn nínú Olúwa. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amen. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amen. Bismillahirrahmanirrahim. Kúlú Allahu ahad. Allahu samad. Wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Amen. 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 Subhana rabbika rabbil izzati wa amma yasifun. Wassalamu alal mursalin. Alhamdulillah. Alhamdulillah. Alhamdulillah rabbil alamin. Ní pẹ́ láti ṣe kíni láti mú ètò yìí wá sí ìdúró. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí mò ń rí ojú yín. Yes sir, ẹ bá mi kọ nọ́mbà yẹn sí orí WhatsApp sir. Because listening to him, let me play his tributes once again. He melted my heart. He melted my heart. Obamakwara, he melted my heart. Kò sẹ́ni máa ṣèyí fún mi o. Kò máa sẹ́ni máa ṣèyí fún mi o. Ìjọ ìtọ́rọ̀ lálẹ́ o. Bàbá mi dèyí wá kó wá gbọ́bẹ̀ o. Nùrù kò sẹ́ni máa ṣèyí fún mi o. Ṣèyí fún mi kò sẹ́ni máa ṣèyí fún mi o. Nùrù ìjọ ìtọ́rọ̀ lálẹ́ o. Bàbá mi dèyí wá kó wá gbọ́bẹ̀ o. Kò sẹ́ni máa ṣèyí fún mi o. Ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí. Mo fẹ́ pè wọ́n nísìn. Iwájú tó dojúkọ ò ní dàrú. Bẹ́ẹ̀ lẹ́yìn tó fi sílẹ̀ ò mà ní bàjẹ́. Gbogbo iṣẹ́ ọwọ́ ọba wa, gbogbo iṣẹ́ ọwọ́ bàbá mi, ọmọ olúńlá ọmọ àgbódèrè, ọmọ òsùn lákẹ̀sán. Kí ni bá ti wí tán? Kí ni bá ti sọ? Kí ni bá ṣe é ṣe níjọ́ tí Ọlọ́fin dá fún mi tí ìbá wà láyé? Gbogbo iṣẹ́ tó ṣe sílẹ̀ nílùú Òkè Àró àti Màpárá tí ò dúró jẹ́. Ó ṣiṣẹ́ lẹ̀ tán wá fi sílẹ̀ fọmọ ẹlòmíì jẹ́. Ó kàn rí bẹ́ẹ̀ ni. Tọlọpàá àkùtẹ̀lẹ̀ mi náà ta ni mo ní? Talẹ́ni tó kù fún mi, talẹ́ni ìgbẹ́kẹ̀lé mi. Tí mi bá so fẹ́rẹ́ Ọlọ́fin ni, tí n bá tọ̀yà Ọlọ́fin ni, tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbi ló ti dúró tì mí. Mo lọ rojọ́ ní kóòtù ni, wọ́n rojọ́ pẹ̀lú mi ni. Mo ṣe kéèsì 12, gbogbo 12 ni mo borí lábẹ́ àṣẹ Ọlọ́fin ni. Ṣé tìí tán fọlọ́pàá mú mi lọ sí kóòtù ni tí wọ́n struck out dànù ni mo fẹ́ kà ni? Àbí tìí tá àti ẹ̀dídì rojọ́ kan tó ń lọ bíi 5 ni mo fẹ́ wí ni? Àbí ti baálẹ̀ mi tí wọ́n fi mí jẹ tán lẹ́yìn ọdún kan tí wọ́n pè mí lẹ́jọ́? 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ṣe lórí baálẹ̀ nílùú tí mo wà, tí mo dẹ̀ borí 4 kí n tó wá gbàbẹ̀ dọ́ba ìlú Màpárá lábẹ́ ọba wa Ọlọ́fin ti ìlú Ìṣẹ̀rí.
ọba wa náà dín ní Adébọ̀wálé Adékànbí Olúbíyì tù àdìmúlà àti gbogbo olè Àwórì wó mọ́ mi lọ́wọ́ àjànàkú ṣubú kò lè dìde mo pèpèpèpè nírò òdìdé mọ́ mo lọ́gùnlọ́gùn mi ò má gbọ́hùn ẹ̀ mo lélẹ́lẹ́ mi ò rí bá ta ló kù fún mi mọ́ ó kù èmi ó kọ́ Ọlọ́run ọba tó. Ọlọ́run àdúró tì yín sà. Ẹ̀gbọ́n Sùrà yà ẹ fún mi ní nọ́mbà yẹn sórí kínní mo máa pè wọ́n kó tó di pé a lọ nǹkan kan wà tí mo fẹ́ bá gbogbo ẹ̀yin bàbá mi ládéládé lóyè ọ̀tọ̀ ìlú ọmọ ìlú ìdílé ọba ní ìdílé olóyè ní ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ gbogbo yín ni mo fẹ́ fi ìṣẹ̀dá bàbá ńlá wa Ọlọ́fin Ògúnfúnminire mo fẹ́ fi bẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi pátápátá wípé ẹ jẹ́ ká ṣera wa nìkan ká máa gbéra wa lọ sílé ẹjọ́ kò dáa tẹ́nìkan bá wà ń bẹ̀ lénìí ẹ lọ á di tiyín náà tó bá dọ̀la ṣẹ́rí ta bá ń ṣe àwa kọ́ ló yẹ ọ ní ọmọ ọba kì í jagun bí ẹrú ọmọ ọba ò gbọ́dọ̀ máa lọ sí kóòtù kó jẹ́ pé ẹ máa gbé orí adé ẹ̀yin bàbá mi ládéládé ẹ̀yin lóyè ẹ̀yin ọmọ ọba ìlú ẹ̀yin olóyè ìlú ẹ̀yin whatever I'm pleading mo ń bẹ̀ yín ni ẹ yé ó tó gẹ́ ká má gbéra ẹni lọ kóòtù lójoojúmọ́ ìtìjú lómi bíi ẹ̀yin ò mọ̀ wípé ìdí àbá ti kóòtù dé ṣé a lè jọ ṣọ̀rẹ́ náà kò sí pé ká má jà of course a máa jà tá a bá dẹ̀ jà a máa parí ẹ̀ ni ṣùgbọ́n ká wá máa gbéra wa lọ sí kóòtù ìgbéyàbá mi lọ sílé ẹjọ́ ká mi lọ sílé ẹjọ́ lójoojúmọ́ ká mi gba lọ́ọ̀yà ká mi gba dájọ́ ká mi sanwó fẹ́lẹ́ eléyìí ká mi sọ̀tọ̀ ọ̀hún owó ìyẹyẹ kẹfì tọmọ kẹfì rọmọ lọ léèwé ìyẹyẹ kẹfì fún àwọn ayáyé nílé kan lọ fi má ṣokòwò okòwò yìí máa mówó gidi jáde yìí máa mówó sàn jáde yóò máa fún ìyàwó ẹ̀ sí mi lọ yóò máa fún ìyàwó lágbájá lómi lọ ìka amúgèlè adẹ́ngẹrẹwẹ́ yìí amú gbogbo akosọ́rùn a máa fún ìyàwó lágbájá ni olóyè là bàbá yẹn bàbá rere ni kò mí bá wọn rẹjọ́ kò mí lọ kóòtù kò mí ṣe ẹjẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ẹ má jẹ́ kí n sọ Àwórì tí mi máa fi ká bọ́ a ti ṣe àṣẹ̀yìndè fún bàbá ẹ jẹ́ ká ṣe fàájì fẹ́rẹ́fẹ́ fàájì òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ẹ má jẹ́ kí n sọ Àwórì kí n fi kọ́ra mi lẹ́yìn mo ń bẹ̀ gbogbo ẹ̀yin bàbá mi ni mo fi orí Ọlọ́fin Ògúnfúnminire mo fi bẹ̀ gbogbo yín mo rí fídíò kan gbà ojú gbà mí tì irọ́ òótọ́ nǹkan tó bá ti bọ́ sórí mídíà ó ti bá ìdọ̀tí jáde ó ti bá ẹ̀gbin jáde ó ti bá wọ̀sí jáde irọ́ òótọ́ ọ̀rọ̀ ò ní tán oní nǹkan ò ní gbẹ̀san ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti jọba ẹ máa sọra yín dọlọ́run ni ẹ máa kó àwọn àmì kiri títì kan máa bá yín rìn kílẹ̀ ń gbé tẹ̀ ń gbin. Are you not supposed to be the shield for people? Why do you need police to be protecting you? Why do you need so many police to be protecting you? I'm so ashamed. I received a video lórí ọ̀rọ̀ ilẹ̀ òṣèlè yìí náà ni ọmọ Àwórì ẹni tí wọ́n pa ṣe rò pé ẹbí ẹni yẹn inú wọn máa dùn bí wọ́n tiẹ̀ jáde tó tiẹ̀ ṣàlàyé pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí kí lẹ̀ ń kọ́lọ́pàá kiri fún tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀ bàbá mi ló ti lọ yìí gbogbo ohun tó ní
ó dá gbogbo ẹ̀ sílẹ̀ ní ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá rèé. Yàrá tí ò nílẹ̀kùn tí ò ní kọ́kọ́rọ́ kò lọ́hàn lójú fún jáṣọ ọ̀pá mẹ́fà lọ. Torí pé kí nígbà tá a wáyé náà aṣọ ni wọ́n fi gbé wa kúrò nínú ẹ̀jẹ̀. Nígbà tá a dẹ̀ tún máa lọ aṣọ náà tún máa fi dàbò wá padà sínú erùpẹ̀. Èní ilé ẹjọ́, ọ̀la ilé ẹjọ́, ọ̀túnla ilé ẹjọ́, ọba máa lọ. Ẹ máa kọ́lọ́pàá bíi 10 á máa yìnbọn sókè wọ́n máa bìlà títì. Kí ló dé? Kí ló dé? Queen Elizabeth of England tó bá rìn títì wọ́n ń bọ̀ lọ́wọ́. Ẹ̀yin gbogbo nǹkan Nàìjíríà lẹ máa fi yọ̀ já ní, ẹ máa fi kọ́hún já ọbẹ̀. Ẹ gbé sọ sílẹ̀. Ẹ gbé sọ sílẹ̀. Gbogbo ẹjọ́ tẹ́ ní ní kóòtù pátápátá. Ẹ wà tí ọjọ́ tí a ti ń jà fún Àwórì council yìí. Nígbà tó jẹ́ pé ẹnu yín ò jọ. Ibi tó jẹ́ orí ẹ fẹ́ máa fi bẹ̀ tẹ́lẹ̀. Ẹ lọ ń gbàbọ̀dé lẹ́yìn. Ẹ wá rò pé ìjókòó sórí àpèrè yín máa nítura. Kò lè nítura o. Kò lè nítura. Tó bá rò pé tó bá jẹ lọ, tógún bá jẹ lọ, ọgbọ̀n á jẹbọ̀. Ṣé ti bá mi send? Okay, ẹ ṣé. Ẹ jẹ́ kí n pè wọ́n directly láti bíbá. Ẹ jọ̀ọ́ mo fẹ́ pe bàbá mi ọba onímọ̀pára yẹn because message wọn yẹn ó melt heart mi ni. Ọlọ́run wá jẹ́ kán gbé. Kán má sọ pé The Bluetooth device is ready to pair. Kán má sọ pé kí ló ń jẹ́. Kán má ní wọn. The Bluetooth device is connected successfully. Okay. 2, 3, 4, 8, 0, 3, 3, 3, 3. Ọlọ́run á jẹ́ kán bá mi gbé o. Ṣé ti bá mi sọ fún wọn pé mo máa pè wọ́n ṣá because number tí mo fi ń pè wọ́n ó lè lọ yọ, ó lè má show fún wọn. Nigeria gbé. 1, 2, 3. And it's giving me good quality here. Wọ́n dà wọ́n ní nọ́mbà tó pọ̀ so wọ́n transfer gbogbo nọ́mbà wọn káàkiri ni. Hello. Ẹ má olíbẹ o. Kí ti gbé o. Kábíyèsí o bàbá mi. Kábíyèsí o. Kí mi sọ̀rọ̀ o. Ewùsì lómi sọ̀rọ̀. Ewùsì Ọbátúlà lómi sọ̀rọ̀ láti ìlú òyìnbó o. Ẹ máa fijọ́ mẹ́ta o. Ọjọ́ kan pẹ̀lú sáà mo ń ṣe ayẹyẹ fún bàbá lẹ́ni ni mo wá gbọ́ níyàwó. bẹ́ẹ̀ ni lórí Facebook mo wá ń gbọ́ mo play message yín mo play ẹ̀ sínú ẹ̀ àwọn èèyàn gbọ́ bẹ́ẹ̀ ṣe wá ń sọ̀rọ̀ yẹn ó kàn mí níbì kan lára mo wá ní kí n pè yín kí n sọ pé ọ̀kan oṣù láwà ọlọ́wọ̀n bá rọ gbogbo wa lójú
I don't know. I don't me mọ bí mo ṣe máa sọ but nǹkan tí mo ṣá fẹ́ sọ ó ti yé yín ṣá gbogbo wa pátápátá ni Ọlọ́run á bá wa. Ẹjọ ẹ mọ tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ni. Ẹ mọ tó ṣẹlẹ̀. Kí ni yẹn break? Ẹ yẹ kí n kúrò níbi tí mo wà sí láàrin 10 minutes ó ń break mi gbọ́ dáadáa. Yo. In 10 minutes lákè bá pé nọ́mbà yín ṣó ni bá pè yín padà. Lórí life ni mo wà ní mo kàn ní oh my days. In 10 minutes ó ń break. Okay, ṣe ní nǹkan tẹ́ máa fi kọ nọ́mbà mi sílẹ̀. Ó di pàfẹ́. Anyway, alàgbà Suraju tó bá lè bá mi fún wọn ní nọ́mbà mi wọ́n ní kíní yẹn ń break èmi dẹ̀ ń gbọ́ wọn dáadáa gbogbo wa náà là ń gbọ́ wọn dáadáa. Mo kàn hello Mariama assalamu alaikum wa rahmatullahi wa barakatuh àwọn tí Kútọ̀nù ni wọ́n wọlé yẹn ẹ ṣé kú àdúró tì mí ẹ ṣé mo dúpẹ́. So gẹ́gẹ́ bí a ṣe ń sọ lọ ẹ má jẹ́ kí Mercy máa ṣe rí Mercy ẹ má jẹ́ kí a máa lo ẹ̀tanú ẹ jẹ́ ká jáwọ́ kúrò nínú ẹ̀tanú tá à ń lò yìí dédé ọmọ Àwórì lílé lóko lè yóò di ó ti di wákàtí méjì gbáko tí mi fi ṣe kíní yìí ṣùgbọ́n nítorí pé èní jẹ́ ọjọ́ tó jẹ́ pé ọjọ́ ọ̀tọ̀ ni tó bá yẹ pé nǹkan tá à ń ṣe gangan ni wákàtí kan àbọ̀ la máa fi ṣe ṣùgbọ́n nítorí pé èní jẹ́ ọjọ́ tó jẹ́ pé ọjọ́ tí à ń ṣe ayẹyẹ ìkẹyìn fún bàbá wa ọba Adékànbí Olúbíyì kejì àrólé Ògúnfúnminire àdìmúlà gbogbo Àwórì pátápátá bá a lo wákàtí 10 kò pọ̀ jù Ọlọ́run ọba ló ọmọ èèyàn ló ń tán gbèsè ló ń jẹ gbèsè Ọlọ́run ọba ló ń san kò bá nira dé bí mo ṣe ń sọ lọ ẹ jẹ́ ká parapọ̀ ká máa gbéra wa lọ sí ilé ẹjọ́ òun ló ṣe kinní kan òun ló ṣe kinní kan ẹ gbórí fólórí kẹ́yìn náà kẹ́ lè ráyè lọ. If you think you can debar somebody, if you think you can pay people, you can pay your way out to get something, you'll be disgraced. That is just it. Because this is what we are talking about here. We are talking about alálẹ̀. We are talking about alálẹ̀. Àwọn bàbá tí ẹlẹ́dàá tó máa bínú sí ẹ wípé ṣẹ́rù tí ẹ bá yín ni. Níbi tí bàbá tó tẹ̀dó sí ẹ ń fi ẹ̀tọ́ bẹ̀ dùn ẹ wá ń pé bíríkótó ẹ ń pé bíríkòtò ó mà ṣe o àìgbọ́n ló ń ṣe yín àìmọ̀kan ló ń ṣe yín ẹ̀yin ò mọ̀ wípé ọmọdé tó bá tara ilé ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́wọ́n láyéláyé kò yé yín ni. Nígbà tí bàbá yìí ti ń jà tó ń jà fún ẹ̀tọ́ gbogbo Àwórì láti odidi ọdún 14 àbá ó jà títí di ìṣẹ́jú péréte tó fi sùn ni. Ṣé tó bá wá dé òdì kejì tó bá lọ bá tó bá pàdé Olúwa ló mọ ṣe ń tó lọ́hùn tó bá sọ pé ọmọ yín o àdàpọ̀ mọ́tọ́ yín o òun ló ṣe kí ni o ló ní orí àpèrè yín ò ní nísinmi ṣé àwọn alálẹ̀ ò ní yọkùn mọ́ wọn ní yọ kóńdó wá bá ẹ̀ẹ́talẹ̀ kan fẹ́lẹ̀ ẹ̀tún mú ẹ̀tún tà fẹ́ lòmíì kò dáa Olúwa ló ní gbogbo ẹ̀ tí àwọn bàbá wa tí wọ́n bá jẹ oore ọ̀fẹ́ torí pé àwọn náà kọ́kọ́ débẹ̀ ọwọ́ ta ni wọ́n ti rà á owó ta ni wọ́n ti rà á ẹ ti ẹ̀dúró náà gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń ta gbogbo àwọn ilẹ̀ Àwórì yìí àwọn ọmọ tá a wà níta nǹkan nígbà tá a bá dé kí la fẹ́ kọ́lé sí ibo lẹ fẹ́ ká kọ́lé sí ibo lẹ fẹ́ ká jókòó sí àwa tún máa wá lọ ralẹ̀ lọ́wọ́ àwọn ará àta àbí ká máa rà á lọ́wọ́ àwọn tẹ́ ẹ ti tà á fún wọn á máa ní bàbá wọn náà ló ṣàtàlẹ̀ fún wa ẹ jẹ́ ká gbowó gèrè máa ṣàlẹ̀ lórí ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ à ń gbogbo ohun tí àbá lọ́wọ́ àwọn bàbá wa ohun tí gbogbo àwọn ìrìn àlùsì tẹ́ ń rìn kiri lóru
gbogbo àwọn ìwà hooligans tẹ́ ẹ̀ ń rìn kiri ẹ yé ba Ògúnfúnminire lójú jẹ́. ṣebí èèyàn ló pè mí pé ọmọ Tádé ṣe ilé koko ń tagbe. ètò ń tòjàre bàbá mi Akódanlóyè. ṣebí èèyàn ló pè mí ló sọ pé ọmọ Tádé ṣe gbogbo nǹkan tó ń ṣe fún gbogbo àwọn èèyàn káàkiri yìí bó tiẹ̀ jẹ́ pé sísì ló fi ń ṣe wá máa lọ ṣe sínú ilé bàbá ẹ̀. bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. mi ò dẹ̀ ní gbàgbé láéláé mo tún ti sọ fún àwọn ọmọ mi pé tó bá di ọ̀la yìí náà tún sọ fáwọn ọmọ yín wípé Ọlágbájá báyìí ló sọ fún mi pé gbogbo nǹkan tí mò ń ṣe fún àwọn èèyàn káàkiri yìí kí n máa wá ṣe sílé ṣùgbọ́n nígbà tá a bá délé tẹ́ ẹ bá ti mú gbogbo ilẹ̀ tẹ́ ẹ ti tà á tán ṣé mi àtúwá máa rẹ́ǹtì ilé lọ́wọ́ tí ìnà máa lọ rẹ́ǹtì ilé lọ́wọ́ àwọn tẹ́ ẹ talẹ̀ fún ẹ tí ẹ máa fi díẹ̀díẹ̀ sílẹ̀ tẹ́ bá tún wá talẹ̀ ọ̀hún tán ẹ mówó ọ̀hún ẹ kùná ẹ ní fi ṣe nǹkan sí community. You turn it to be your personal gain. Have you forgotten that those lands belong to your forefathers and you gained it? You have access to it. You can only take part of it and use the remaining to take care of the community. Mi ò fẹ́ sọ ọ̀rọ̀ débi tí mi ò fẹ́ sọ̀rọ̀ délé ní nítorí pé a mọ̀ mí ní sọ̀rọ̀sọ̀rọ̀ táwọn bá dẹ̀ rí sọ̀rọ̀sọ̀rọ̀ tó sọ̀rọ̀sọ̀rọ̀ bá pàdé ọlọ́rọ̀ ẹ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ló ń dà onílù ló pàdé oníjó ṣe mọ̀ pé nǹkan àbúrẹ̀kẹ̀. mo dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run ọ̀bẹ Elédùmarè gbogbo yín pátápátá ni mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ládéládé gbogbo lóyèlóyè tẹ́ ń wò mí lẹ́yìn kinní yìí gbogbo ẹ̀yin màmá mi gbogbo ẹ̀yin ìyá mi ilẹ̀ ti ṣeré ọlọ́fin dédé yín pátápátá yẹ kí mi yẹ fún ẹ mi wò mí o ọmọ Tádé ṣe àmì wò ẹ ó ṣe bàbá mi mo dúpẹ́ lọ́wọ́ yín o mo dúpẹ́ orí adé kì í sùn ta mo dúpẹ́ wípé ọkọ mi lọ sókun ó lọ sọ́sà ó padà sébùté mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màámi pátápátá gbogbo yín pátápátá tẹ́ ń bá mi sọ̀rọ̀ látìgbà tí kábíyèsí ti sùn tẹ́ pé tẹ́ bá ti rí mi ẹ máa kóra yín jọ ẹ máa ṣàdúrà fún mi àdúrà yín ìwúre yín á ṣẹ mọ́ mi lára kò ní ṣẹ́ dànù màá padà bá gbogbo yín náà láyọ̀ àtàlàáfíà mi ò gbogbo wa pátápátá ta wà lẹ́yìn odi àti ọmọ mi Akódanlóyè àní kúsòkò ìwájẹ gbogbo wa ilé koko níta gbé a máa délé láyọ̀ àti àlàáfíà gbogbo wa la máa bá yín a máa kẹ́rù padà wálé ṣùgbọ́n ẹ filẹ̀ sílẹ̀ fún wa tá a lè rí lò tá a bá dé o èyí ni ohun tí mo ní láti bá wa sọ torí tọmọ ìyá méjì bá wọlé tán bá rẹ́rìn jáde wọn ti tanra wọn jẹ nìyẹn ohun tí bàbá wa jà fún títí kí wọn jà fún nǹkan kan ẹ̀tọ́ kan ṣo tó dẹ̀ pé ẹ̀tọ́ yẹn dẹ̀ ni fún ọdún 11 ẹ̀yin you people in government I'm pleading on to all of you that are in the council whatever I don't know your list. The only person, the two people that I can mention is Alake of Egba and maybe I'm sure he's in the council. Alake of Egba and who else? Dapo Abiodun, Governor Dapo Abiodun and other dignitaries. Please, we are matured enough to have AWORI Traditional Council at ISHERI OLOFIN. Being the head, being the father, being the parents of all AWORIs worldwide. God bless you. Each and every one of you that sent us a condolence message, we appreciate you. God bless you. You shall all live a glorious life full of peace and rainbow colors. Bàbá náà tí wọ́n dẹ̀ sùn nínú Olúwa tán lọ pàdé àwọn
bàbá lọ́hùn ẹ káàbọ̀ ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ yẹn ṣẹ̀ṣẹ̀ rí mi ẹ káàbọ̀ àti parí ẹ̀ ẹ máa wò later. I'm not happy anyway, but there is no problem. Bóyá time difference yẹn náà ni time difference. I'm sorry, I put 6 o'clock, which is I'm supposed to put it 5 Nigeria, 6 Europe or something like that. But anyway, the recording is there, and as many that are there behind the scene, I appreciate you all. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin baálẹ̀, ẹ̀yin ọbas, ẹ̀yin oloris, ẹ̀yin ọmọlé pátápátá gbogbo yín ni mo kí wípé ó gbére ó máa gbére fún gbogbo wa ni o. Ẹ ṣé, èmi ni tiyín ní tòótọ́. Ewùsì Ọmọ́tádé fún Ṣayọ̀ Ọbátúlá láti Ìṣẹ̀rí Ọlọ́fin. Mi gbọ́dọ̀ lọ láì play yìí kìíní mi. Yéèpà olóyè màpàrà bàbá màpàrà tí mo pè wọ́n fẹ́ kí n fi para. Èmi náà kí bàbá mi. Ẹ jẹ́ kí n mo gbọ́dọ̀ mi gbọ́dọ̀ jẹ́ kó lọ bẹ́ẹ̀. Èmi náà kí bàbá mi. Oníláre o. Ẹyẹ ire ìlú. Ẹyẹ oníláre o. Ẹyẹ ire ìlú. Ẹyẹ bẹ́ẹ̀ ni o. Ọba jíni tó bá wù ú àdánisí ó sì wù ú apenisọ́dọ̀ òótọ́. Lára títóbi yín náà lẹ fi pe bàbá wa aláyélúwà ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí Olúbìyí kejì Ọlọ́fin ìkọkàndínlógún ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin àti Àdìmúlà fún gbogbo ilẹ̀ Àwórì pátápátá ká pàtàsọ́dọ̀. Ó ṣe ó dùn wá ó sì gbòmìjé lójú wa, àmọ́ tàbí yìí ikú apagbe bí ẹni tí ò lárò, ikú apàlùkò bí ẹni tí ò lósùn, ikú àsìpàdékèlèkè bí ẹni tí ò dẹ̀rọ, ikú apá babaláwo bí ẹni tí ò gbọ́fà, ikú apá oníṣègùn bí ẹni tí kò lóògùn, ikú ló pa bírí tá abírí fi kú, ikú ló pa bírí tí abírí fi rọ̀ wà ní mábọ̀. Ikú pagbe tó ń tarọ́, ikú pàlùkò tó ń tòṣù, ikú palékèlékè tó ń tẹ̀kù, kátó rìnrìn òdìgbò òdì kátó rẹ́fọ̀n ó dọ̀dọ̀, kátó rẹ́yẹ bí ọ̀kín kọ́ ó dọ̀wọ́ Elédùà. Kábíyèsí aláyélúwà ọba Nurudeen Adébọ̀wálé Adékànbí ó dárí lọ ó dojú àlá ohun tí wọ́n ṣe lájùlé ọ̀run ní kẹ́ máa bá wọn ṣe. Gbogbo ọmọ Àwórì ní ilé lóko àti lẹ́yìn odi wọ́n ń ṣèdárò yín o. Ó ṣe wá bíi kẹ́ ẹ má yìí lọ, ṣùgbọ́n àṣẹ Elédùmarè ọba mi ni. Bá mi ọmọ olúńlá, ọmọ Ọlọ́fin àgbódere, ọmọ káfọpáwà káfàjẹwà káfọgèdègèdè ọwọ́ wa kò délé Ìṣẹ̀rí mọ́lẹ̀, ọmọ erinwó ọpa ẹgbẹ̀rún àjẹ, ọmọ arúgbó olúfà tí ń tòṣùmarì, iwájú ọlọ́kọ̀ tí ń sowó, ẹ̀yìn kò lé ọlọ́kọ̀ àṣejìgbà ilẹ̀kẹ̀, ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi, ọmọ àkẹsàn lérí agbẹ̀bí òmùwẹ̀. Máàmí Wúsì ọmọbabìnrin Táwà Kálítù Ọmọ́tádé fún Ṣayọ̀ Ọbátúlá, ọmọ onígbàkulé kejì ti ìlú Ìṣẹ̀rí Ọlọ́fin ló fèyí ṣe ìdárò ọba láti ìlú Brussels ní Belgium. Ẹ̀gún tòró. Ìrókò àbọ̀ lọ́jọ́. Ọ̀sẹ̀ ọ̀làǹtọ́lọ́ ẹ ṣé èmi náà mo ti ṣe ìdárò akódàn àwa méjèèjì náà ló wà níbẹ̀. Mo retí kí wọn náà kó ṣe, mo ní kó ṣe òṣè tọ̀dọ̀ tiẹ̀ omi jẹ́ ò jẹ́ kó lè ṣe. It is well. Èmi náà ò lè ṣe, mo ṣe ní kán bá mi ṣe ní Nàìjíríà, mi lè ṣe, I tried, ohun mi crack ni. Ṣùgbọ́n thank you ìyá mi Akínsànyà, ẹ ṣé mà, mo appreciate yín. God bless you akódàn lóyè bàbá mi. It is well with us. Gbogbo alamade láyọ̀ àtàlàfíà. Nǹkan ṣe wá jàre o. Àṣẹ o, àṣẹ. Nǹkan ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wà lé ẹ mọ̀ ẹ̀yin tẹ́ wà Nàìjíríà ẹ mọ̀ nǹkan kan. Àwa tá wà ń bí, àwa la feel age. Gbogbo yín kan gbámú kúkú mú pé gbogbo yín wà ń bẹ support ara yín. Àwa support ara wa pẹ̀lú ògiri ni. Tó, alhamdulillah rabbil alamin, Olúwa ṣeun. I'm going to hold it. I'm going to hold it. Okay. Next Saturday,
a máa gbé apá kejì jáde, a ṣì wà lórí ọ̀rọ̀ bàbá wa, a máa fi sí ní gbogbo ìgbà. Ọ̀nà mẹ́ta la pín sí nítorí pé gbogbo àwọn tí wọ́n ti jẹ gbogbo àwọn ọba méjìdínlógún tí wọ́n ti jẹ látòrí Ọlọ́fin Ògúnfúnmínírè àti gbogbo àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ bí wọ́n ṣe ń dàgbà sí tí wọ́n ń jọba tí wọ́n ń lẹ́ka tó ń lọ káàkiri èyí tó lọ tẹ Ìsọlọ̀dó, èyí tó lọ tẹ Ọ̀tàdó, àtàwọn tó sọ pé Gbárì ni, àtàwọn tó sọ pé inú Ìdúmọ̀tà náà ti yọ Ọ̀tà. Ẹ wá gbọ́ tán, ẹ wá gbógidì ìtàn. Bàbá fídíò tẹ́ ẹ̀ dúró ṣe yẹn is a big blunder. Ṣùgbọ́n dáadáa ò lè jà, ó lọ́mọ kan tó gbónu. Ẹ máa wòran, ẹ ṣáà máa wò mí látọ̀hún, ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. Máa ṣe inú yín á dùn sí. Àṣẹ Èdùmàrè. God bless you all. Thank you all for joining me. Thank you all for celebrating my father's exit. I really appreciate each and every one of you. I love you. Ṣé mọ̀ kankan? Nǹkan méjì lè wọ́n fi máa ń mọ àwọn tó nífẹ̀ẹ́ yàn. When you have a big scandal, kí ló ṣẹlẹ̀? Irọ́ ni o, òótọ́ ni o, wọn ò fẹ́ mọ̀. Àwọn tó bá dúró tì ẹ́ lásìkò yẹn, tí wọ́n dúró tì ẹ́ tó ń rí wọn lójoojúmọ́ bíi màmí Akínsànyà yìí. Ẹ̀ẹ̀kan ṣo báyìí ni mo pàdé wọn ní Ìkórè ní Sheffield. Ẹni tẹ́mi pẹ̀lú wọn tá a jọ mọ́ra, wọ́n ti kú, wọ́n ti sùn. Ṣùgbọ́n ìfẹ́ yẹn wà ń bẹ̀ nítorí wípé ẹni tó ní ẹ̀rù Ọlọ́run lọ́kàn ni wọ́n. Ṣóyé? So, lẹ́yìn when you have a scandal, kí náà ń pe scandal ní Yorùbá nítorí mi ò fẹ́ sọ Yorùbá bí bọ̀dá mi Sàákà tó máa sọ Yorùbá tó sọ Yorùbá tó dáràn tó sọ òyìnbó tó dáràn sí. Ẹ jẹ́ ká ṣẹ̀fẹ̀, inú bàbá gan máa dùn pé gbogbo ẹ̀ náà kọ́ la fi kárí bọnú. He led a good life. He led a good life to the last minute. He was a warrior, a fighter. Yes. I'm proud to be his daughter. Kí náà ti ń pe scandal? Má jẹ́ ká gbọ́ àbí ṣe má jẹ́ ká gbọ́ nǹkan má jẹ́ ká gbọ́. Àwọn tó bá dúró tì ẹ́, irọ́ ni o, òótọ́ ni o. Àwọn yẹn ló lè máa pè ní ẹni bí ọkàn ẹ̀. Scandal. Ìkejì, ní ìgbà tí o bá ṣubú tí wọ́n rò pé o lè dìde, Sànní kọ lórin. Ó ní ọ̀tá mi máa yọ mí bí mo bá ṣubú, tèmi bá ṣubú èmi á dìde. Tó bá ní scandal, àwọn tí wọ́n dúró tì ẹ́ tó ń rí wọn lójoojúmọ́ tí wọ́n support ẹ tó ń wà pẹ̀lú ẹ, àwọn yẹn lè yàn. Ṣé rí àwọn tó yẹ pé tí nǹkan bá ń da nìkan ló máa rí wọn, sá fún wọn, apààyàn ni wọn ò fẹ́ ìlọsíwájú ẹ, wọn ò fẹ́ ìdùnnú fún ẹ láti bíbá ìdébẹ̀ yẹn. Ṣùgbọ́n èmi máa ń sọ kinní kan, mo ní gbogbo ẹni tó súnmọ́ mi pátápátá bí mo bá ṣe rò pé kó rí fún wọn ni kó ṣe rí fún mi. Òun ni àdúrà mi nìyẹn lójoojúmọ́ tí mo fi ń ṣe kíni, tí mo fi ń yọrí ju gbogbo wọn lọ. Nígbà tí wọ́n rò pé ó ti tán, nígbà tẹ́nìkan dédé bọ́ sórí kinní tó ń sọ̀sọ̀kúsọ, ó ní mo pààyàn. Wọ́n tún gbé witness jáde, witness kìíní, witness kejì, witness kẹta. Ṣe mọ̀ wípé ta ló máa sọ pé bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n nígbà tí àsìkò Ọlọ́run dé, ó fi gbogbo wọn ṣe yẹ̀yẹ́. Ẹ̀ńtán ni mo ti pa years ago, ó ṣe kú ní last month ni. Mo wá bọ́ síta, wọ́n tún wá kọ́ ọmọ wá bá mi, wọ́n kóyàwó wá bá mi. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú èèyàn bẹ́ẹ̀ yẹn ni bàbá yìí, ó máa dúró tì ẹ́ títí ni. Àwọn tó yẹ pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn máa sá lọ, ẹ̀yin náà ẹ sá fún wọn. Tó bá padà wá, ẹ má dúró dè wọ́n. Wọ́n lè bu oògùn, wọ́n lè bu májèlé sínú oúnjẹ fún yín. Ẹ ṣọ́ra. Ire o, ire kàǹkà. Ó dìgbà.